you. Àrọ̀ọ̀rọ̀ mọ́ gbogbo tó bá ti jẹ́ àrọ̀ọ̀rọ̀ mọ́. Àwọn tó mú kọ́jọ́ òní wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo gbogbo tó bá pátápátá àrọ̀ ní ọmọ ọ̀rọ̀ mọ́. Orí bẹ́ẹ̀ wọ́n máa fèyí ṣe lọ́lé wa kì í ṣe é mọ̀. Wọ́n lè bí lẹ́rìí wípé ìdálọ́kùnrin ìwòtọ́ lápẹẹrẹ lágbájá ní tàmẹ́dọ́ní ìmọ̀lẹ́ akéwìrì ọmọ wọn lọ́gbọ̀mọ̀ṣọ́ ajílété mo bólúwa mi dúpẹ́ mo bẹ̀rù àgbà. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí mo ní a very good afternoon and welcome once again to the live transmission. My name is Olayomi Koiki Media, bringing the world closer to your doorsteps. A Yoruba nation activist, a journalist, a father, uncle, and likewise, a humanitarian person. Moki Bugwa Kakiribiti Batingbawa, we are fully live on 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 10 different channels. So if you're not comfortable with one, you can switch to the other one as well. I'm going to be giving an update on the Iwere Ile Amasoro Nikpe. I'm also going to be telling you about Nigeria. Should we be concerned? Should we be worried? It seems that Big Bubomo Yoruba, we are probably thinking that it's not going to happen. But now that we are probably hearing it from those that are within where the problem is existing, maybe that might change your opinion. And when I'm looking like this, because I have multiple cameras, I'm streaming on different platforms. So I might move my eyes like this, I might move it like this, I might move it like that. So that Wani Ojulo Rawa. Before we play the anthem, like I always say, just to put it on record all the time, in the 31st of October 2023, that means October is gone, and we give thanks. I am talking to the real Yoruba people. Don't wait for your life to be taken before you join Yoruba Nation. That is your own problem, not mine. But one thing I know is that you will probably be on that last lap and you realize that, wow, so in ton solat odumetai, so bo se ma ri lele. The governor of Borno State is telling us something, and we should start taking note of that. What he has said is not something we should take slightly as a joke. Enti gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ mú ní kodoro. Bola Tinubu will have maximum 8 years to run the affairs of that contraction you call Nigeria. But Boko Haram may wipe Nigeria off the map. That is scary, but it's a fact. It would happen if we do not stop it now. The governor of Borno State has now raised an alarm that Nigeria might be wiped off the map. Wọ́n ní gbúròó ẹ̀ mọ́ rárá. Wọ́n ní gbúròó in tó ń pè ní Nigeria mọ́ pátápátá. And that is subject to if me and you fail to act now. It might be in the next 20 years. It took the Taliban 20 years to wait for America. America pumped billions of dollars into Afghanistan. Koda, America left in a hurry. I hope it will not be too late before you start speaking out, so that we will not all be trapped in what is called Nigeria anymore. Let's go with it and then we start the program. We'll probably have just about 2 hours
or less than that. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, mo kí wọn dáadáa, mo dẹ̀ kí ìyàwó wọn. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn bàbá tí wọ́n dúró lórí pé ibi tí Yorùbá wà lénìí ibẹ̀ kọ́ ló yẹ ká wà. Mo kí bàbá wa Chief Banji Ayélóge, bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ẹgbẹ́. Mo lọ bẹ́ẹ̀ mo kí àwọn Afẹ́nifẹ́re, mo kí Ìbà Gani Adams, mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn olóṣèlú. Ó ti pé ọ̀sẹ̀ kan ní last week tí mo jáde tí a sọ pé gbogbo àwọn tí wọ́n ń yọ wá lẹ́nu ní agbègbè kan nílẹ̀ Yorùbá tó ń pè ní Ìwéré Ilé, a fún wọn ní ọjọ́ 7. Àwọn kan tún doubt bóyá ó máa rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀. Àwọn kan tún pè láti jẹ́ ká sọ pé kò ní rí bẹ́ẹ̀. Mo ní àwa ò ní sọ̀rọ̀ kẹ́ má bá níbẹ̀. Gẹ́gẹ́ bí agbẹnusọ lóyè Ìgbòho, a ní sọ̀rọ̀ ká má bá níbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mídíà wa tó pohùn síta nípa ohun tó ń ṣẹlẹ̀ ní Ìwéré Ilé. Ó dà ń pé pronunciation mi ti better díẹ̀, ó ti correct mi, Ìwéré Ilé. Nígbà tí a jáde tí a sọ pé a fún àwọn Fúlàní ní ọjọ́ 7, ọ̀pọ̀lọpọ̀ wọ́n rò pé bóyá eré là ń ṣe. Nígbà tá náà fún wọn ní ọjọ́ 7, kò tí ì pé ọjọ́ 7, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ tí kò hàn sí gbogbo ẹ̀yin, àmọ́ àwọn tá wà lẹ́yìn ó hàn sí wa. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè tó dúró gẹ́gẹ́ bí ìdáàbòbò fún gbogbo ọmọ Yorùbá, torí pé ọba Elédùmarè ló ń dáàbòbò wa. A níjọba kankan mọ́ níbi tílẹ̀ ṣú lénìí tó ń dáàbòbò wa. Gbogbo ẹni tó bá sì ń sọ pé ẹ níjọba, irọ́ lẹ̀ ń pa, ẹ níjọba. Nítorí pé ìjọba tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, gbogbo wọn látòkè délẹ̀, they are failure. Mo kíyàwó Àṣà àti Ìṣe TV. Tá bá ní ká wo èní, a rí pé a níjọba. Àmọ́ ọba Elédùmarè ó fi èèyàn kan ó fi ṣe gàrí tíra wa.
ẹ gbọ́ mi yé ọba tó lè ní tó lànà tó tún máa ní ilẹ̀ Yorùbá tó máa ní wá tó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa ó wá fún wa léèyàn kan tí èèyàn kan yẹn bá ti ní ká fi ohùn síta ó ti di dandan pé gbogbo tó ń jẹ́ ilẹ̀ Yorùbá pátá á máa mì fìtìfìtìfìtìfìtì. Kódà àwọn kan ń dúró pé ṣé mo máa jáde láti sọ̀rọ̀ lé lórí nítorí pé wọ́n ní ọjọ́ méje àwọn ń kà á kábíyèsí Elédùmarè. Bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ó náà ń bẹ nínú ìgbàlà àmọ́ ṣé Ìgbòho ń bẹ nínú ìgbàlà Ìgbòho tó wá ń bẹ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Olóyè ti yàtọ̀ sẹ́ni tó máa ní ká sọ fún in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kó náà ò tún sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọ Adéyẹmọ òun yàtọ̀ ó náà òun nìkan kọ́ ni ọmọ Yorùbá àmọ́ ìfẹ́ tóun ní sí ìran òun ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olórí ẹ̀ tí a mọ̀ sí àwọn aya tí olóyè Adéyẹmọ Ìgbòho tó fẹ́ tó bímọ fún nítorí pé kò sí tọkùnrin kan lè ṣe tí aya bá ti sọ pé kò rí bẹ́ẹ̀ náà nìyẹn. Mo fẹ́ fi dá gbogbo ọmọ Yorùbá lénìí tí a mọ̀ sí the last day of the month pé ọba Ìwéré Ilé ó sọ fún gbogbo Fúlàní pé kó palẹ̀ mọ́ ẹrù wọn kó tó dọjọ́ méje. Kábíyèsí Elédùmarè. Ọba Ìwéré Ilé ó kìlọ̀ fún gbogbo Fúlàní tó ń bẹ ní àbá yẹn pé nígbà tí olóyè ti rán agbẹnusọ ẹ̀ pé kó sọ̀rọ̀ olóyè máa mú ọ̀rọ̀ ẹ̀ ó máa múṣẹ. Olóyè ò kì í ṣẹni tó máa sọ̀rọ̀ tí kò ní múṣẹ. Àmọ́ olóyè ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun ń bẹ nínú ìgbàlà àmọ́ tí a bá wo gbogbo tó lọ ní Ìwéré Ilé lẹ́ni a dúpẹ́ fún bàbá wa ọba Ògbóni. A play díẹ̀ nínú fọ́nrán tí ó kàn wá lọ́wọ́ bọ̀ mo fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé bí wọ́n ti ṣe ń pa wá nínú Ìwéré Ilé kékeré nìyẹn tí ọmọ Yorùbá bá sùn tẹ́ ẹ̀ jí ilẹ̀ tó ń pè nílẹ̀ Yorùbá might be wiped off. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ gọ́fínà Borno State ló ní kìlọ̀ fún yín bẹ́ẹ̀. Gómìnà Borno ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé Nigeria will be wiped off on the map of the surface tí a bá fi ọ̀rọ̀ yìí tá a bá fi ṣeré. Ó ní kí n sọ fún ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà tó kù pé gẹ́gẹ́ bí Danjuma ṣe sọ fún wa níjọ́sí pé ká lọ máa múra sílẹ̀ gẹ́gẹ́ bí the former Navy Commodore Ọlákúnlé Ọláwùmí bó ṣe sọ fún wa pé Nigeria will be Islamized. Kódà àtútù rí pé Sultan of Sokoto ó invite Dr. Zak láti Malaysia tọ́tù wá ń sọ fún wa pé mùsùlùmí ló ní control gbogbo tó ń pè ní immigration àti tó ń pè ní air force. Mo sọ fún gbogbo ọmọ Yorùbá mo ní Sultan of Sokoto òun gangan ló lórí yìí. Àṣírí yẹn tútú nígbà tí arákùnrin tó ń pè ní Dr. Zak nígbà tó máa sọ̀rọ̀ ó náà wá bá olórí Nàìjíríà the head of state. Ṣé Sultan of Sokoto ni olórí Nàìjíríà àbí President Bola Ahmed Tinubu? We are playing with fire. They are just waiting kí Bọ́lá Tinubu parí tenure ẹ̀
and they will deal with every one of us. Mo ní kí gbogbo wa ká lọ máa múra dáadáa. Ẹ ní ọ̀rọ̀ mi ó ń rùn. Let's first stick with ìwéré ilé. Ìbéèrè kan tá à ń béèrè ni pé ṣé àwọn ọba ilẹ̀ Yorùbá ti di pàdípàdí pẹ̀lú àwọn Fúlàní ni nítorí pé kò fẹ́ yé wa mọ́ báyìí. Tó wá di pé ó dìgbà tí àwọn ọmọ Yorùbá tí a bá activate pé bí wọ́n ti ṣe ń pa wá lánàá a lè show mo post picture yẹn sórí Twitter. Twitter was almost gonna lock me off today. But Twitter jẹ́ platform kan tó ṣì wà very very sensitive ju gbogbo àwọn platform tó kù lọ. Tó bá yẹ pé YouTube la gbèrú picture yẹn sí, I will probably be locked today. Bí wọ́n ti ṣe ń pa wá ní wèrè ilé bẹ́ẹ̀ ni wọ́n tún pa wá ní ibi tó ń pè ní òkè. Mò ń bọ̀. Ẹ jẹ́ n mú bẹ́ẹ̀ jáde. The image cannot be shared at all. Very very gruesome images. Ṣé ó dìgbà tá a bá ń jáde tá a tún sọ pé a tún ń bọ̀ báyìí o ládùúgbò báyìí ṣé yẹn lẹ fẹ́ ká máa ṣe ní gbogbo ìgbà? Ẹ fẹ́ kí olóyè máa jáde kó máa sọ pé a tún ń bọ̀ ní àdúgbò kan, ìjọ́ wo la fẹ́ máa ṣe yẹn dà? I cannot share the image. Ní nǹkan tó fi ránṣẹ́ sí mi níbi tó ń pè ní, and I've spoken with them on the ground. Fulani has started killing us in my town. Komu Itesiwaju local government in Oyo State. Please help us call the attention of our... Please, Yoruba nation no going back. Please call the attention of CSI. Ìjọ́ la fi máa pe CSI. Lọ́tún lósì. Nígbà tá ní gómìnà tó ń gba security vote nílẹ̀ Yorùbá. Àìtí ìdánu kúrò níbi tí ìwéré ilé ní òkè òmù. Bẹ́ẹ̀ni, Komu rather. Komu Ìtẹ̀síwájú local government ní Ọ̀yọ́ state. The image is very very bad. Ìyẹn fídíò àti picture tó fi ránṣẹ́ sí mi, mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ nísàlẹ̀. Mo wá ń bi gbogbo àwọn balẹ̀ Yorùbá pé ṣé ó ti di pé ó dìgbà táwọn Fúlàní tó bá wipe wa out ká tó activate ká tó gbé ohùn sókè ká tó sọ̀rọ̀ pé ibi tí Nàìjíríà ń gbé wa lọ yìí apàṣẹ gè sí gbogbo ọmọ Yorùbá lára. The Borno state governor is worried, but ǹjẹ́ àwọn balẹ̀ Yorùbá ǹjẹ́ àwọn náà wà concerned? Mo wà lórí ètò lọ́wọ́ bàbá, mo wà lórí ètò báyìí. Ẹ jẹ́ n pè tí bá ṣe tán. All right. Ǹjẹ́ àwọn balẹ̀ Yorùbá ǹjẹ́ àwọn tẹ̀ ń wò pé Nàìjíríà tí gbogbo wa jọ wà nínú èyí kò ní ṣe àkóbá àdábá fún gbogbo wa? Last year ẹ̀gbọ́n wa Gbénga Owólabí ó padà láti Maryland. Ó lò ọjọ́ kan péré nínú Nàìjíríà kó tó kidnap ẹ̀. Wọ́n pay ransom to the tune of almost 10 million. Wọ́n máa padà pa náà ni. Dr. Aborode was killed as well. Ọmọ Yorùbá mélòó ló gbọ́dọ̀ pa kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ fún ìjọba pé security àti ààbò ilẹ̀ Yorùbá ó wà lọ́wọ́ wọn kò ń ṣọwọ́ Ìgbòho ló wà. Ọlọ́run kò fi olóyè Ìgbòho ó fi kẹwàá ni. Ó wá ní kí n máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun náà ń bẹ nínú ìgbàlà àbí nínú ìgbàlẹ̀. Ìgbòho ò ní sọ̀rọ̀ kó má múṣẹ. Ìgbòho yàtọ̀ sẹ́ni tó máa sọ̀rọ̀ tí wọ́n ní gbọ́ ohun ẹ̀. Ohun Ìgbòho tó gbọ́ látara inú mi níjọ́ Sunday tó kọjá lọ lọ́hùn pé a fún wọn ní ọjọ́ 7 ọba ìwéré ilé ó dẹ̀ sọ fún àwọn Fúlàní pé kó máa palẹ̀ mọ́ ẹrù wọn. Kábíyèsí Elédùmarè. Ọba ìwéré ilé ó ń sọ fún àwọn Fúlàní tó ń bẹ nínú ababẹ̀. Mo tẹ̀lé olóyè lọ síbì kan ní lára àwọn kan tó ń pè ní Aba ní 2021. Bí wọ́n ṣe ń pa wá náà níjọ́ náà ní ta gbéra láti Sókà. Ọba bẹ̀ ń sọ fún àwa pé ìyẹn baálẹ̀
pé àwọn Fúlàní tó ń bẹ ní abà yìí àwọn Fúlàní dáadáa ni wọ́n. Olóyè ní àwọ̀ ní jiyàn bóyá àwọ̀ kì í ṣe dáadáa àbí dáadáa ni wọ́n. Wọ́n ní the town is Komu Ẹ̀ṣẹ̀gànnì in Òkè Ògùn, Ọ̀yọ́ State. Wọ́n ní nígbà tá a máa dé palace yẹn baálẹ̀ yẹn làágùn ni bí a torí pé kò síná nínú palace yẹn ni. Àwọn nǹkan míì ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn kò ń ṣe tá a máa tú sílẹ̀ nírú ọjọ́ ìní. Mo ní gbogbo tó ń lọ nílẹ̀ Yorùbá lórí ìrìn àjò yìí kò sí tí kò ṣẹ̀yìn mi tí mo mọ̀. Nígbà tá a dé palace yẹn èmi gan rí àríṣà pé baálẹ̀ yìí ó ti dalẹ̀. Kódà mo sì sọ fún bàbá wa olóyè nígbà tèmi àti wọn sọ̀rọ̀ lé ni pé ǹjẹ́ rántí palace ta lọ àwọn nǹkan kan báyìí ṣẹlẹ̀ nígbà tá a fẹ́ wọnú lé. Èmi gan tí mo jọmọdé mo mọ̀ pé something is not right. Ọba ìjọ náà baálẹ̀ yẹn sọ fún wa pé àwọn Fúlàní tó ń bẹ lábẹ́bẹ̀ yìí èèyàn dáadáa ni wọ́n. A ní ta bá dénú pápá à ń mọ̀ bóyá èèyàn dáadáa ni wọ́n àbí èèyàn dáadáa kọ́. Nígbà tá a máa dénú pápá a bá àwọn tó ń wa kùsà. Mo ti sọ̀rọ̀ yìí. Mo nígbà tá a débẹ̀ kò tún ṣe baálẹ̀ yẹn ló fún wọn ní ààyè kó máa wa kùsà nílẹ̀ Yorùbá. Fídíò yẹn olóyè ní mo gbọ́dọ̀ release ẹ̀ ó sì wà lọ́wọ́ mi. Nítorí pé àwọn tá a bá yẹn wọ́n ń jẹ́ kó yé wa pé àwọn ọba báyìí ló fún wọn ní àṣẹ wọ́n dẹ̀ fún wa ní evidence pẹ̀lú in tó wà lọ́wọ́ wọn. Mo wá ń béèrè pé níjọ́ wo gan la máa bá lọ báyìí. Ṣé ìdáàbòbò lẹ̀ Yorùbá kò ń ṣọwọ́ olóyè ló wà? Ọwọ́ gómìnà ló wà. Every governor of Yoruba land or in Nigeria of today ló ń gba tán pè ní security vote. The question is kí ló ń fi security vote kí ló fi ń ṣe? What are they doing with the security vote to protect lives and property of our people? Ṣé bá ṣe máa jáde náà ní ta máa sọ pé wọ́n ń pa wá nígbà tó pè mí láti Kòmú láàárọ̀ yìí mo ní ṣé bá ṣe máa sọ̀rọ̀ náà ni pé wọ́n ń pa wá lélẹ́yìí. Why is it that our governors are not doing anything? Kábíyèsí wérélé a rí ọwọ́ yín dáadáa àmọ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ agbègbè àdúgbò tó ń pè ní Ìwérélé gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ti ṣe dúró pésẹ́ ìǹtẹ́fẹ́ yẹn gan náà ni kẹ́ dúró lé lórí. Kò sẹ́ni kankan tó ń bọ̀ láti wá gba ẹnì kankan sílẹ̀ nítorí pé àwọn tó máa gbà wá sílẹ̀ báyìí wọ́n ti ṣe àkóbá àdábá wọ́n ti ṣe fún wa. Tẹ́ bá ń dúró de àwọn olóṣèlú pé wọ́n ń bọ̀ wá gbà wá sílẹ̀ ìrọ̀lẹ́ ń pa olóṣèlú kankan ni wá gba ẹnì kankan sílẹ̀ níbi tí ilẹ̀ ṣúdé lálẹ́ yìí. Ṣé nígbà tó bá tún ṣáyàn lórí tó ń géyàn lápá tó ń pààyàn ṣé ìyẹn náà la máa jáde la máa sọ nígbà tá a ní gọ́vnà tó yẹ kó máa protect wa? How did we get to this situation? Tabade jáde tá à ń sọ̀rọ̀. Some of you are pointing fingers. Àmọ́ olóyè ní kí n sọ fún yín pé òun náà ń bẹ nínú ìgbàlẹ̀. But a dúpẹ́ fún bàbá wa ọba Ògbóni àgbáyé pẹ̀lú gbogbo àwọn tó gbéra tí wọ́n fi ìtàn pè níṣẹ́ pé àwa gbogbo wa ní Ìgbòho. Ẹ̀ ń rò pé Ìgbòho èèyàn kan ni. Mo ní ikú bàbá yèyé Aláàfin of Ọ̀yọ́ tó kú àbí tí ó wàjà èmi nígbà tá a débẹ̀ nígbà tí ọba máa gbé ọ̀rọ̀ kalẹ̀ in his private residence èmi àti Ìgbòho nìkan la wà níbẹ̀. Ó ní Buhari ní pé kóun mú òun mọ́lẹ̀ sínú palace so that kó lè gbé Ìgbòho máa bọ̀ ní Àbújá. Òun á jẹ́ kó mọ̀ pé Ìgbòho tẹ́ ń rí yẹn Ìgbòho kì í ṣe ẹyọ kan Ìgbòho double ló wà. Multiple ní Ìgbòho. So tẹ́ bá ń rò pé ẹ̀ ń rí Ìgbòho tẹ́ ń rí yẹn it might not be the real one. Ó lè dàbí ọ̀rọ̀ àwàdà lójú wọ in tí ọba ilẹ̀ Yorùbá sọ fún mi ni mò ń sọ fún yín nísìn. Nítorí pé lára in tá ń pè ní ọba Elédùmarè ló fi olóyè Ìgbòho Sunday àti ìyàwó àtàwọn ọmọ ló fi kẹ́ wa. Ohun Ìgbòho lásán
makes a big impact. Mo ní ntí Yàyà Bello sọ gbogbo ẹ̀kọ́ ni máa sọ fún gbogbo ọmọ Yorùbá. Mo sọ fún yín pé every time I go live, the Sultan of Sokoto is live with me. Wọ́n wò mí báyìí ní Sokoto State. That intelligence was given to us, but I will not tell you how. Because one mọ̀ pé Olóyè Ìgbòho nìkan ló dúró and is ready at any time, any point. But màá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn tó yí ká. Tá mọ̀ sí bàbá wa Professor Banji Akintoye. I traveled night, day, morning with Igboho for 6 months. Places that some of you will not hear for the next decades. Ní táwọn balẹ̀ Yorùbá tó ń sọ. But the question is, who is in charge of the security of Yoruba land or the southwest part of Nigeria today? Ta ni dáàbò, ta ló ní security yẹn? Who is in charge? Ṣé Igboho ni security wà lọ́wọ́ ẹ̀ ni àbí governor? Because I'm not sure whether Igboho is the one collecting the security vote. And at least from what the governor of Osun State, Adeleke, to saw some few months back, that they are getting nothing less than 500 million. The question is, níbo ló ń kówó yẹn sí, kí ló fi ń ṣe? Why are they not empowering the Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́dẹ àti local police station? If you think you have police station in Yoruba land or southwest of Nigeria, forget about it. Kò sí police station kankan tó ní activity kankan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀. When it comes to probably maybe in the city, lẹ́yìn ìgbà tẹ́ bá ti kúrò ní city, ṣé ní gbogbo ibi tí wọ́n ń pè ní àwọn other areas yẹn, there is nothing called police. Èmi mo fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ fún yín. Kò sí ọlọ́pàá kankan, kódà wọn ò ní bullet. Ẹni tó bá jẹ́ pé rọ́ ni mò ń pa, ẹni kí CP state yín kankan kó confirm bóyá àwọn ọlọ́pàá tó ń bẹ ní gbogbo àwọn àbá yẹn bóyá wọ́n ní bullet. Wọ́n ní ìbọn lóòótọ́, wọ́n ní rifle, but wọ́n ní bullet. The question is, how do you want to fight terrorism? Terrorism ò kì í ṣe tí yàn fi ń joke. Terrorism, you fight it until you kill the terrorist. If not, the terrorist is coming to kill you. It's either you save yourself now or you will not be safe. The UK, the America, the Japan, the Indian, the Western countries would not allow terrorists to operate on their territory. Why is terrorists operating in Nigeria and the government is doing nothing? Why? Why are we getting terrorists operating every part of Nigeria and they are likely to wipe out Nigeria if care is not taken? So, ẹ wá ń rò pé gbogbo problem yẹn tó ń ṣẹlẹ̀ ní southwest ẹ fẹ́ gbé sórí Ìgbòho nìkan. It cannot be possible. Kò possible. We have other individuals that we also expect to play their role. Olóyè Ìgbòho ń play role tiẹ̀ gẹ́gẹ́ bí akọ́nilẹ̀ Yorùbá ni, kò kí ń ṣòun nìkan lọ́mọ Yorùbá. Why are we not seeing the others doing the same role? Ṣé a lè sọ nísìn pé we are already compromised? Ilẹ̀ Yorùbá tẹ̀ ń rí yẹn is compromised because as I speak to you today, they were still killing in Komu local government area of Okeogun last night. Multiple people are dead. I don't think some of you understand the magnitude of what we are talking about. We are coming out and we are just, making this. Do you think we are making this up? If I'm making this up, China's television yesterday, Boko Haram may wipe off Nigeria off the map. Zulum raises alarm about insurgency. That should be something that we should be concerned about. How do you want to live in a country where terrorists is operating on a daily basis and you expect to function in that country?
and some of you think that we are just coming out and we are joking. If you okay, you don't want Yoruba nation, but Nigeria might be wiped off on the surface of the map if we do not act now and stop it. If we all failed, then the next generation is going to ask questions. Because every one of us is joking with the insurgency that is operating in Nigeria. We have been given warning upon warning that Nigeria might be Islamized, but it seems that Nigerians are not waking up. They are thinking that this is a joke. Some of you think this is a joke. Let's first play part of the video sent from Iwere Ile with those I called Igbowo. Tigbowo ba no unbo. There are millions of Igbowo that is currently on the ground. That was confirmed to me by Iku Baba Yeye. Iku Baba Yeye ló jẹ́ kí mọ̀ pé tẹ́ bá ní ẹ̀ ń rí Igbowo, you might not be seeing the real Igbowo. And I'm not joking. This was confirmed by one of our royal king, Tonpe Iku Baba Yeye. It was a privilege to be with him and Igbowo. Nígbà tí Iku Baba Yeye ní, I will not be on the sea. Igbowo ní tí ń bá ti wà lórí ìjókòó, òun náà ní sí lórí ìjókòó. Gbogbo tó bá fẹ́ sọ fún òun, wọ́n gbọ́dọ̀ wà, èmi náà gbọ́dọ̀ wà lórí ìjókòó pẹ̀lú wọn. And one of those or two of those outing, ẹ lọ bèrè lọ́wọ́ Akeugba Gold. Bàbá yẹn pé Koiki sọ báyìí lórí ètò ẹ̀. Pé ṣé Koiki wà lórí ìjókòó pẹ̀lú wọn? And there's some time that Akeugba Gold was not there with us when Oba Lamidi was revealing certain things that is not for public consumption. Kò ṣe pé amúlẹ̀, but these are not for public consumption. But what I can tell you is, tó bá náà ń rí olóyè, you might start checking yourself whether that is the real olóyè lórí gangan yẹn. That is the power of what Elédùmarè has blessed us with. So tó bá ń rò pé òun rí olóyè, jẹ́ máa sọ fún ẹ pé you might not be seeing the actual one. Ibi tí wọ́n bá mọ̀ dé ni. But the question tí mo ń béèrè ni pé, where is all our governors? Why are they not acting with all this crime against Yoruba people? Why are they not activating? Kí ló dé tí wọ́n ń dákẹ́ tí wọ́n ò fẹ́ sọ̀rọ̀? Ṣé ó dìgbà tó bá wipe gbogbo wa kúrò nínú Nàìjíríà ni? Èmi kúkú kọ́ mo sọ bẹ́ẹ̀. This is the governor of Borno State saying that we have to stop the younger ones from being recruited into Boko Haram and ISWAP. Otherwise, in the near future, the entire Nigeria will be wiped off the map. And you are all joking with this. You think this is a joke? You think that wiping you out of the map of Nigeria, you will be successful? Business operation in Nigeria, when there's so amount of Boko Haram that are currently being bred. Last week, I told you that 2,168 Boko Haram have been released back into the society. This is what they're saying. Yoruba territory is now in a danger. And if we do not do anything now, you want to go and set up business in a country where terrorists is operating. But if you set up business here, how do you want to operate in a country where terrorists is going to take every part of Nigeria if we do not do nothing today? And some of us are getting carried away. And some of us are not taking it serious, while some of us are concerned. Even though I am 6,000 kilometers away from Nigeria, I am still very, very much concerned. Let's come back to Borno State. The governor knows more than what a lot of us don't know. Just like a lot of you do not know what I, Olayomi Koiki, know today. Because I sacrificed myself for 6 months to be on the ground so that I can see and I can feel and I can touch. And it was a privilege that Oloye took me to Iku Baba Yeye. It was a privilege that I will remember for the rest of my life.
Because certain things I heard. And some of what I heard there, I was also privileged to see and meet one of the greatest Yoruba leader, Pa Ayo Adebanjo, 90 plus. Some of what they were saying, some of you think this is a joke. Tí ìran Yorùbá bá ti wà nínú Nàìjíríà, ó bá máa ṣe prayer 24/7, ó lè ṣoríire nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣoríire, làwọn kan máa lé yín lọ fi pa yín. And that is why there's so much atrocity going on in Yoruba land today. Because while the land is ready to bless us, it is also having a big ripple effect back on us. Let's play some of the video, like I said, I received from Iwere Ile. Once again, my name is Olami Koiki. A lot of you know me as Koiki Media. I am not the only Yoruba man, but I told you I am your last man standing. I am the last bus stop to this movement. Èmi ni máa ṣí ọkàn yín kúrò lára that geographical location tí Baba Awólọ́wọ̀ sọ fún wa. Continue to believe that there is one country called Nigeria. Continue to believe that there is a country called Nigeria that will make you be a successful Yoruba person. Oh, òun rí àwọn méjì mẹ́ta tó ní wọ́n wà successful as a Yoruba man. Continue to believe in that nonsense. It is just a matter of time. I will not be able to play all the video, or probably we might be able to. These were part of what was sent to me. But I'm asking the question, why is Oba Iwere Ile giving the Fulani heads up that Igbowo ti fohùn síta, ó ń bọ̀ nìyẹn, ẹ palẹ̀mọ́ ẹrù yín? Let's hear this first. And that was when I was trying to get through to Oba Ogboni. I didn't realize that they were already on the ground there. Mo sọ fún yín pé Igbowo is Oba Ogboni. Igbowo lèmi náà, Igbowo nìwọ náà. That is if you are truly committed to this movement. Mọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin fojú lásán wò. Àwọn tó lóye wọ́n mọ̀ pé intagbedani, it is fight to finish. They know that. But they are not going to tell you that. I've told you 3 years ago, we are fighting more or less a spiritual battle to take back that territory. That territory belongs to us, and we will take it back either by force, either by peace, either by whatever means. That space belongs to us. Ayewani. It does not belong to America. It does not belong to Europe. It does not belong to Asia. It does not belong to India. It does not belong to Chinese. We will work with them. We will have friendship with them. We will have cordial relationship with each of this country. But none of this country can stop Yoruba nation. It is a fact. I know that. It's just a matter of time. It's just a matter of time. Ondoni kò tí dùn débi tó máa yá. Tó ìlú yẹn bá débi tó máa yá, everywhere in Yoruba land will be activated. Ó ṣì ń dùn ni. Ṣebí ní Ìgbòho lè débẹ̀. Ìgbòho débẹ̀ torí pé gbogbo àwọn ọmọ tó lọ síbẹ̀ lẹ́ni àtàwọn tó tún máa lọ níjọ́ míì náà gbogbo wọn pátá ní Ìgbòho. Ẹ ń wá fídíò Ìgbòho àbí? Olóyè bá ṣe ṣe ní Òkè Ògùn. No. Olóyè ní sọ fún yín pé òun fúnra ra òun wà nínú ìgbàlẹ̀. Bẹ́ẹ̀ ni. Bá dúpẹ́ lọ́wọ́ àwọn tó lọ. Let's go with this video one at a time. One ẹjọ́ tó lọ lọ Jerry ẹjẹ́ ká ẹjọ́ tó lọ lọ Ìgbòho ní sọ̀rọ̀ Ìgbòho ní sọ̀rọ̀
àwọn ọ̀gá wa wà níbí. Àwọn afẹ́ wọlé o, afẹ́ wọnú gbóbi ẹ̀ nígbà tí bàbá yẹn sọ̀rọ̀ kábíyèsí. Bàbá yẹn sọ̀rọ̀ ń sì tó fẹ́ kọ́ntradíìtì ọ̀rọ̀ kábíyèsí o. Yóò lè máa para ìlú kó máa para Yorùbá kẹ́lẹ́ lóko tó máa dùn sí o. Bàbá yẹn sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Ó ní àwọn bìbọ́ wà táwọn ò lè lóko, àwọn ò lè lọ sóko kábíyèsí pọ̀rọ̀ mọ́ ẹ̀ mọ́, ó pọ̀rọ̀ ẹ̀ mọ́ ọ lẹ́nu. Báwo ọ̀gá mi ti wà ń bí? Táwọn ọ̀gá mi ò bá sí bí ni wọ́n ti wá sọ̀rọ̀ kábíyèsí ọlọ́dà ta wá bí ó yẹ ká lọ síbẹ̀ yẹn tó ń pa ẹ̀yẹ ká débẹ̀. Ó yẹ ká débẹ̀. Anyway, mo ń bọ̀ náà, mo ń bọ̀. That is one of the first video. Ẹ̀yin dúró kíkó ìkíbíndà kó show live. Àti wà ní wèrè ilé? No. We are better off and more prepared. This was not 2021. Ta lọ sí Òkè Ògùn. Ta bá ti give ultimatum. That ultimatum must come true. Àfi tá a bá sọ̀rọ̀. In tó bá ti mú wa jáde pé a sọ̀rọ̀ pé a fún wọn ní 7 days. 7 days náà ni. So some of you probably thought nothing was going to happen. Bẹ́ẹ̀ ṣe máa rò lọ́kàn náà nìyẹn. Because kò ń ṣe gbogbo strategy tí wọ́n fi ń jà ní gbogbo àgbáyé ni wọ́n máa sọ síta. Strategy ti yàtọ̀ sí àti wà ní wèrè ilé o ẹ̀ ń dúró káwọn ọmọ Koiki Media kọ́ máa broadcast live àbí? No, it's no longer like that. This is just a preview to confirm that ìwéré ilé yẹn adébẹ̀ àwa ọmọ Ìgbòho àwà níbẹ̀. Èmi fúnra mi gan wà on the ground. Ẹ̀ ń dúró ká máa ṣe live ṣé film là ń ṣe àbí? Ẹ fi pé movie nìkan tá gbé dání when we are being told that they will wipe us off the map. Ẹ wá rò pé movie la gbé dání, so a lot of you are expecting that a máa show Ìgbòho ló ń lọ lọ́nkàn yẹn, Ìgbòho òòṣà. No, Ìgbòho ni gbogbo wa. Ìgbòho ni gbogbo wa, àtèmi àtàwọn tó lọ sí ìwéré ilé gbogbo wa ní Ìgbòho. Ẹ ń dúró ká máa show live video. Ṣé wọ́n ń show live video fún yín bí wọ́n ṣe ń plan ogun ní Ukraine àti Russia? Ṣé wọ́n ń show live fún yín bó ṣe ń prepare bó ṣe máa wọlé sínú Gaza? I have the privilege. Mo ní èmi ni last man standing lórí ìrìnàjò yìí. Èmi ni the last man standing when it comes to Yoruba nation. Kò ní gbọ́, kò ní gbà. Òun lèmi. Mo ń gbọ́. I've been watching documentary lately before I play the next video. And I was privileged. Ìjà tó ń lọ lágbàáyé kò sí tó kọ́ ọmọ Yorùbá níbẹ̀. Èyí tó kọ́ àwọn ni pé àwa gbọ́dọ̀ protect the territory wa, and that is the responsibility of our politicians, the chief of staff to the state, your governor. And you can go and watch this if you have the time. Èmi ti wò tán. I was listening to a guy yesterday. You don't have to agree with everything that we say. Neither do you have to agree with everything you are hearing around the world. Look, there's a lot happening around the world that it is not what you are hearing that is exactly what they are doing. There's a lot of other things happening underneath. So I was privileged. I was on a YouTube channel called Dialogue Works. Go on there and search for 4 days ago. OTD 362,000K view. Èmi ò ń gbọ́ Nigerian news lọ títí mọ́. Because brain tó ń ṣiṣẹ́ yìí, ó ti kọjá Nigerian news. Tí bá kàn sọ Nigerian news is because it is still part of what we should be talking about. Tó bá yẹ pé mo fẹ́ máa ṣe analysis gidi, we will not even be ready to listen to me anymore. But I will just slow it down because the way tẹ́mi ṣe máa ṣe, tí ṣe máa present, some of you
will probably start thinking there's something wrong with me. But mo dúpẹ́ pé mo gbọ́rù program yẹn because the guy was very truthful with his analysis. I'm not going to play the video because it doesn't belong to me. But I'll share the link for the benefit of anyone that wants to go and watch it, especially in Tebawa abroad. I want you to go and watch this video. You don't have to agree with all the context of what he's saying, but there is so many strategy that some of you think that Atumajade pẹ̀lú Igbowo ló ń lọ yẹn, Igbowo ṣá, owó baba dání, bomb bastard. Igbowo ṣá fún rẹ̀, ó wà ní Germany pẹ̀lú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Ibẹ̀ dẹ̀ ló láti wà. Nítorí pé ó deserve láti wà níbẹ̀. Àmọ́ nísàlẹ̀ a sì ní millions of Ìgbòho tí Ìgbòho bá sọ pé ó ti yá ó yá náà nìyẹn. Mo ní 72 hours a máa dé sàlẹ̀. Àìtí dé stage yẹn for now. State tá a ṣì wà nísìn ni pé ká kọ́kọ́ ṣì polongo awareness. But while we are promoting the awareness, ẹ máa rántí pé Boko Haram ò dúró. And the movie, the documentary, it's not a documentary, it's just a chart. And kí ló ń sọ̀rọ̀ lórí wọ́n sọ̀rọ̀ nípa Israel ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti Gaza. Just have the time and watch this and learn something. Èyí tẹ́ ẹ rò pé a ti máa ṣe bá ṣe ṣe tí Koiki show live a ti wà lókè ògùn o bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ló ń lọ yẹn o bomb bastard. Ìyẹn lẹ́ ń dúró dàbí ẹ dúró pẹ́ ẹ ṣe kí ni ẹ dúró pẹ́. Bomb bastard ni. Ẹ rò pé mi máa tún ní káwọn boys mi tó ń bá mi ṣiṣẹ́ tó ń take risk. Màá ní kó tẹ̀lé Ìgbòho ká máa show live video Ìgbòho. Millions of Ìgbòho ló ń bẹ nílẹ̀ Yorùbá. A kàn ń dúró láti activate ni at the appropriate time. Àsìkò yẹn mo sọ fún yín pé a ti lose the first one. A máa tún ṣe awareness dáadáa ká tó activate the next one. Kò tí ready nísìn. Ìgbòho ń bẹ pẹ̀lú àwọn family ẹ̀. Nílùú Germany ibẹ̀ ló yẹ kó wà ibẹ̀ náà ló wà àmọ́ èmi àtẹ̀yìn àmọ́ máa pò mọ́lẹ̀ bomb bastard. Èmi sọ fún yín pé Nàìjíríà wọ́n ń gbà kúrò lọ́wọ́ wa òun sọ pé lọ́ni mò ń pa Borno state government jẹ́ ká mọ̀ nísìnyí pé Nigeria will be wiped off on the map. Oh, mo tán mi by that kò ní sí tó ń pè ní Nàìjíríà mọ̀ wèrè bomb bastard èèyàn máa lè. Wọ́n ní kò ní sí tó ń pè Nàìjíríà mọ́ ó wà concern ó ní o fẹ́ set up business ìwọ fẹ́ kọ́lé o fẹ́ fẹ́yàwó nínú Nàìjíríà when they are planning to wipe us off the map. Ó mọ̀ pé tó bá ti wipe èèyàn off that is the end of ìran wa nìyẹn kò sí kankan tó ń jẹ́ ìran ọmọ Yorùbá mọ́ nìyẹn. Wèrè bomb bastard. Ẹ sọ mú ẹ rò pé movie là ń ṣe ni ṣé mo sọ fún pé movie script ni mo ń ṣe tí bá fẹ́ máa kọ movie script máa lọ wá professional tá máa bá mi kọ content èmi á wá máa present ẹ̀. Orí mi tí mo gbé script síwájú mi bomb bastard. Lọ́wọ́ monumental oversight unveiling a colossal miscalculation. Tá bá ti ṣe mistake tẹ́lẹ̀ rí nígbà tá bẹ̀rẹ̀ ìrìnàjò yìí pẹ̀lú èmi àti Ìgbòho àtúnṣerú mistake yẹn mọ́. We will try to amend and see how we can do it better. So expect me. So I know some of you are waiting. Ṣé máa sọ̀rọ̀ nípa ìwéré ilé tó fún wa ní 7 days? Àwa ṣe sọ̀rọ̀ nísìnyí torí pé ìgbà tẹ́yìn fẹ́ kémi sọ̀rọ̀ yẹn àní sọ̀rọ̀ nígbà yẹn. Ìgbà tẹ́yìn rò pé Koiki máa sọ̀rọ̀ lórí ìwéré ilé, some of you were expecting me to even say it yesterday. Mo ní no. Ìgbòho ń bẹ ní Germany, ó ń bẹ nínú Ìgbàlà. Àmọ́ nísàlẹ̀ lọ́hùn iṣẹ́ ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ Ìgbòho kí ni ó ń tẹ̀síwájú ni. Tàbá ní Ìgbòho ṣá iṣẹ́ ń tẹ̀síwájú nítorí pé ọ̀rọ̀ tá ń sọ pé iṣẹ́ ń tẹ̀síwájú yẹn confirmation ni kò ń ṣe pé rọ́lá ń pa. Ẹ̀yin ò lè ever tún rí ikú bàbá yèyé mọ́ àfi tó bá yọ sí lójú oorun. Èmi rí kò ń ṣe méjì kò ń ṣe mẹ́ta kò ń ṣe mẹ́wàá la lọ bá ikú bàbá yèyé nínú private residence ẹ̀. And not everything is for consumption. Bomb bastard. Ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ dákú ẹ̀yin tẹ́ mọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. That territory has been sold off. Wọ́n ti talẹ̀ Yorùbá gbogbo tó kù nísìn òní pé ká gbà padà ká wá máa mọ èwo la fẹ́ negotiate padà nínú ibi tó tà. How can you be a citizen of Nigeria tí ilẹ̀ yẹn dẹ̀ ní ọ̀rá tó ní mùdùmùdù ó wá níyà ń jẹ́ ó wá báyàwó ẹ̀sùn ó lè lọ sí hospital kan tọ́jú ẹ̀yọ̀ bomb bastard nìyẹn because ó yẹ kó mọ̀ pé something is wrong in there. Mo ní
every week ní Central Bank of Nigeria nígbà tí Buhari wà níbẹ̀ ló ń gbé gold jáde láti Ọ̀ṣun state bomb bastard Ọ̀ṣun state ọmọye gold tó ń jáde kúrò nínú Ọ̀ṣun state by the Central Bank of Nigeria record yẹn wà lọ́wọ́ mi not just record with invoices olóṣì wàá wá síbẹ̀ wàá máa point finger pẹ̀lẹ́ mi kò ní dá fáwọn tó bí ẹ bomb bastard Ọ̀ṣun state bó ṣe kéré tó yẹn tẹ́lá ọmọye gold tó ti kúrò nínú Ọ̀ṣun state kò ń ṣe kékeré rárá. I cannot go into more details until tí bọ̀bọ̀ yẹn bá kúrò nínú Nàìjíríà ó ní mo gbọ́dọ̀ make sure pé òun kúrò nínú Nàìjíríà kí n tó reveal information yẹn síta kò ní dá fún gbogbo yín. wọ́n ń gbé gold kúrò nínú Nàìjíríà every week kódà mo ní àbí ká intercept wọn mo sọ fún bọ̀bọ̀ yẹn mo ní fún mi ní gbogbo details yẹn intercept wọn àgbà gold yẹn kúrò lọ́wọ́ wọn ó ní Mr. Koiki ó ní yẹn máa léwu díẹ̀ o mo ní ẹni máa lọ ni ẹni máa kú ẹni máa yè. At least about that gold kúrò lọ́wọ́ wọn àwa la ní gold wa I intercepted. I won't go into more details màá fi hàn sílẹ̀ ìwọ máa bú mi máa bú Ìgbòho ní Ọ̀ṣun state ni mò ń sọ fún yẹn that is just one mo ti sọ Ọ̀yọ́ state mo ní rẹ́kọ̀dì wà lọ́wọ́ mi fídíò rẹ́kọ̀d tí wọ́n reveal ọba tó fún wọn ní gbogbo ibi tó ń pè ní contract láti máa wá gold tó ń pè èmi ò tẹ́ mọ̀ pé gold ló ń pè ní kùsà wọ́n kàn sọ pé kùsà mo ní bàá mi èwo ló ń pè ní kùsà ó ní coordinator yóò dá kọ́kọ́ mọ́ ní níbo lẹ́yìn tí bọ̀ gold ló ń wà yẹn mo ní gold àwọn lè wà mo ní bàá mi ẹja ṣe nǹkan fún wọn níbí báyìí bàá mi ní no ẹ má ṣe bẹ́ẹ̀ ó yá coordinator record wọn evidence yẹn wà lọ́wọ́ mi kò ní da fáwọn tó bí ẹ tó bá ń sọ pé kò ní sí Yorùbá nation bomb bastard ẹ̀yin tẹ́ ẹ̀ mú kankan rárá ilẹ̀ Yorùbá wọ́n ti ta ìdájẹ́ bẹ́ẹ̀ Ọbásanjọ́ must be held responsible for so many crimes he has done in Yorùbá land ó kù díẹ̀ ẹ mọ kọ́kọ́ rárá kò ń ṣe conversation tó gbọdọ̀ lọ sí public but Ọbásanjọ́ dẹ̀ rí yẹn ó ti talẹ̀ Yorùbá tó ń ṣe kékeré ó ti talẹ̀ Yorùbá. Let's go to the next video but I'm gonna share the link ẹ lọ gbọ́ in tí bọ̀bọ̀ yìí sọ dedicated to dialogue and perfect èmi kan gbọ́ mọ́ pé yes àwọn eléyìí ń sọ̀rọ̀. You cannot defeat an ideology, go possible. But to defeat an ideology, you must turn things around. So you expect pé Ìgbòho máa jáde nísìn. Àmọ́ Ìgbòho ló ń lọ yẹn, Ìgbòho ṣá. 2021 lẹ pé ni. Àti advance again. (2023) làwà, àsì ní 2021 mọ́. 2021 la play some of the things that Eloma dúpẹ́ fún lóyè. If he has allowed me to take some of what I brought to him in Nigeria in 2021 ẹ ti fẹ́ débi tá à ń lọ á kù díẹ̀ ni díẹ̀ ló kọ́ máa kù but I will leave that. Let's go to the next video because of our time. It's exactly 8 minutes past àṣeyọrí nílẹ̀ Yorùbá but ó máa lè díẹ̀ because àṣeyọrí yẹn Nàìjíríà ló ń control lọ́wọ́lọ́wọ́ nísìn ẹ lọ béèrè lọ́wọ́ àwọn Tinubu pé ta ló ń pè ní Shagori the Shagori family àwọn Lebanese. Some of you don't know what is going on in Nigeria. You are just in Nigeria without no knowledge of what is going on there. Ẹ béèrè pé kí ni relationship President Bola Tinubu àti the Shagori family. The same Shagori that tó ń wá káàkiri gbogbo àgbáyé they are fraudsters 419 burúkú ni wọ́n. Àwọn ni ọ̀rẹ́ Tinubu lẹ́ni. Just like bí Ọ̀ṣà Ọbásanjọ́ náà bó ṣe ta tiẹ̀ dànù. Dezani 2025 la tó máa ṣe kéèsẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n àlàyé. Dezani èmi rò pé kéèsì ti bẹ̀rẹ̀ àṣekéèsì ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ wọ́n ní wọ́n sún ọjọ́ ẹ̀ lọ sí 2025 so that some of us will probably afford ẹlòmíràn tẹ̀ ti gbàgbé pé Dezani ṣì ní kéèsì ní London but àwa wà ní bíbá àmọ́ rán yín létí. Dezani Alise Madueke case has been postponed to 2025. Let's go to the next video. Mo ní ọba Ìwéré Ilé ó fún àwọn Fúlàní ní intel pé Ìgbòho ti fohùn sílẹ̀ eléyìí ò ń ṣeré. Ẹ tẹ̀síwájú kẹ́ move. Let's go to the next video.
àwọn ọmọ ìlú náà ń pariwo lẹ́yìn. wọ́n ní kí bàbá sọ pé mo ọ̀fẹ́ tí wọ́n mọ́ lù. wọ́n ní kí bàbá sọ pé kábíyèsí sọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀. kábíyèsí ò ní lè sọ̀rọ̀ àwọn kábíyèsí ò ní lè sọ̀rọ̀ àwọn ò fẹ́ Fúlàní. kábíyèsí ṣe máa sọ fún yín pé òun fẹ́ Fúlàní. You think all this àwọn kábíyèsí máa sọ fún yín pé àwọn fẹ́ Fúlàní. ẹ̀yin mọ relationship tó wà láàrin àwọn àtàwọn Fúlàní. ẹ̀yin ò lè mọ̀. àwa mọ̀. àwọn ọmọ ọdún sọ pé ẹni kí kábíyèsí sọ pé àfẹ́ Fúlàní àfẹ́ Fúlàní. ẹ̀yin rò pé Fúlàní inú gbóníkan là ń sọ ni. Fúlàní tó di port authority mú. Fúlàní tó ń control Nigeria débi pé Dr. Zaki, I'm sure some of you know this guy. If you don't know him, that means you've not followed me. Hold on, come on, posted on Instagram. I'm not sure. I think I did. I posted it yesterday. Dr. Zaki Nick. Ó wà ní Nigeria. I mean, anybody can invite any scholar. I don't have a problem with that. Wọ́n lè invite èmi náà kí wọ́n sọ̀rọ̀ anywhere. Kò sí nǹkan tó wrong níbẹ̀. But this invitation 10 minutes ago, ó sì wà Nigeria. Dr. Zaki welcome in Sokoto, Nigeria with a song composed in his name by the student of Sokoto. Ṣebí Nigerian anthem lẹ kọ́kọ́ fún. Àná ẹ̀ tí dá kankan mọ̀. Ẹ̀yin ò mọ̀ tó ń lọ rárá. Ebi ò lè jẹ́ kẹ́ mọ̀ tó ń lọ. 10 minutes ago, ó ṣe to post eléyìí nísìnyí lórí Twitter. Dr. Zaki Naik welcome in Sokoto State, Nigeria with a composed song with Nigeria with a song composed in his name. But ibẹ̀ kọ́ mo ṣì fẹ́ lọ under the same post. Only interaction. This was 55 minutes ago. I mean, maybe BMini something is wrong with. Ṣé Sultan of Sokoto is the head of state? I mean, everyone is in the comment section. Is Sultan of Sokoto ṣé òun ni head of state? Òjò ìbùkún ló ń rọ̀. It shows that the message is being delivered to our gods. I can feel the energy now. Kàtúpẹ́ fọlọ́n. Òjò ìbùkún ni. Can you hear the sound? Yeah. Òjò ìbùkún ni. Mo ń béèrè pé ṣé Dr. Zaki ṣé Sultan of Sokoto ṣé ó qualify ká pè ní head of state? I don't know because a ti pè ní Sultan. Just like bá ṣe máa ń pọ ọba wa náà ní ọba Adéyẹyè kábíyèsí kọba pẹ́ lórí adé lórí ìpèrè. Níbo ni Dr. Zak Naik níbo lòun ti wá rí interaction with head of state? I don't understand. Mo sọ fún yín pé ẹ̀yin mùsùlùmí tẹ́ ń bẹ nínú Nàìjíríà tẹ́jọ́ ọmọ Yorùbá ẹ̀yin ò dá kankan mọ̀ ẹ kàn ń jàjẹ́ ẹ̀sìn. Saudi Arabia does not recognize any one of us. Infidel ló ń pè wá àwa tá jẹ́ mùsùlùmí ní southwest wọn ò ní ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé àwọn ọmọ bàbá Sheikh Lágége rọ̀dí alátàlá ni ẹ lọ béèrè lọ́wọ́ bàbá yẹn àwọn tó sì wà láyé bàbá yẹn ti ṣaláìsí ó ti kú nísìn wọn ò kírun lẹ́yìn bàbá yẹn àwọn olórí burúkú Fúlàní tó ń bẹ Lágége wọn ò kírun lẹ́yìn ẹ̀ wọn ò kírun lẹ́yìn Yorùbá. Tí mùsùlùmí Haúsá bá wọlé nísìn tẹ bá ń kí jọ̀mọ́ lọ́wọ́ òun máa dá jọ̀mọ́ tiẹ̀ sílẹ̀ nínú mọ́ṣáláṣí kan náà tẹ́jẹ́ pé ọmọ Yorùbá ló ní mọ́ṣáláṣí yẹn because wọ́n ò rí yín gẹ́gẹ́ bí mùsùlùmí. That's why I always say èmi ò jàjẹ́ ẹ̀sìn because àwọn tó ń control ẹ̀sìn wọ́n mọ tó ń ṣe. Mo rí Pope I don't know whether it's a dotted video but I looked at it very well. Àwọn kan kí sẹ̀ nígbà tó dé ọwọ́ dúdú ó gbẹnu sá ó yẹ kí bàbá dúdú yẹn ó yẹ kó fi gun lẹ́nu ni pé àbò wọ wèrè gbẹ́gbẹ́gbẹ́ ìwọ náà gbẹnu sẹ́nu ọwọ́ tèmi náà ẹ̀yin ò dá kankan mọ̀ jájẹ́ ẹ̀sìn pope kan náà òyìnbó kí sẹ̀ ó wá kú dúdú ó yẹ kí yẹn fọwọ́ yẹn ó yẹ kó fi gun lẹ́nu ni. Ṣé Sultan of Sokoto ti di head of state ni because bí ẹ̀mí ni mo dẹ̀ ń mix it up bí ẹ̀mí ni mo ní understanding tó ń pè kí ló ń pè ní head of state ṣé Sultan of Sokoto is our head of state why is he being wọ́n ti correct bọ̀bọ̀ ìyẹn Dr. Zak Nick yìí ó tún repeat again 55 minutes ago that means lójú àwa Koiki gbogbo kìíní yẹn má stress ààrẹ
kò mean anything okay mo ti fi sílẹ̀ bẹ́ẹ̀ kò mean anything kò mean anything okay o mọ̀ pé kò mean anything but máa rántí pé the same north náà là ń sọ fún yín nísìnyí pé they are preparing to wipe us off ṣé ó dìgbà tó bá wipe gbogbo wa away ká tó react ṣé ó dìgbà tó bá wipe every one of us ká tó react ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ àwọn ọmọ Ìgbòho gbogbo wa náà ní Ìgbòho mò ń gbọ́ tó ń sọ lábẹ́lẹ̀ pé kábíyèsí ẹ̀yin náà gbóhùn sókè pé ẹ fẹ́ Fúlàní báwo ni kábíyèsí ṣe fẹ́ gbóhùn sókè ṣẹ́yìn mọṣẹ́ tí Fúlàní ń ṣe fún kábíyèsí ni ní gbogbo ilẹ̀ Yorùbá èmi ò ní láti sọ yẹn but èmi mọ̀ díẹ̀ nínú ẹ̀ ẹ̀yin ò lè mọṣẹ́ tó ń ṣe fún wọn iṣẹ́ tọmọ Yorùbá ò lè ṣe làwọn Fúlàní ń ṣe fún kábíyèsí àtàwọn baálẹ̀ kọ gbogbo wọn kàn ní kò wọn náà kàn máa ń gbọ́n kábíyèsí baálẹ̀ lẹ́lòmíì nínú wọn ó ń tọ́jú district yẹn on behalf of the bigger king gbogbo kìíní yẹn ni mo ṣe wá ní understanding ẹ̀ nígbà tí mo lọ́lé and some of them are very loyal sọmọ Yorùbá àdẹ̀dúpẹ́ lọ́wọ́ wọn very very loyal to the core kò ń ṣe pé wọ́n sọ fún mi mo wà lórí ìjókòó ni eléyìí ń dẹ́ ìṣọ́ra pé ọmọ àdífá máa sọ fún yín pé báyìí ló ṣe lọ àwọn ọba tó sì jẹ ọba confam nìyẹn kò ṣáwọn ọba China ẹgbọ́n sókè ẹ̀yin tèmi tẹ lọ sí ìwéré ilé. àwọn ọmọ ìlú náà ń pariwo lẹ́yìn. wọ́n ní kí bàbá sọ pé mo ọ̀fẹ́ sí Fúlàní mọ́ lù wọ́n ní kí bàbá sọ pé kí kábíyèsí sọ pé àwọn ọ̀fẹ́ Fúlàní mọ́ lù. kábíyèsí ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ jagunjagun olóyè Sunday Igboho ṣe ní sùúrù fáwọn lórí ọ̀rọ̀ yìí. wọ́n ní àlàáfíà ti bẹ̀rẹ̀ kábíyèsí ní kí n sọ fún yín pé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo wa àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé iṣẹ́ ń lọ àwọn dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. bó ṣe jẹ́ nìyẹn o àṣà wọn ní káàkiri. mo wà nínú oníwèrè foundation mo jẹ́ kan nínú àwọn oníwèrè foundation. wọ́n ní àwọn ọjọ́ kan nínú àwọn oníwèrè ilé foundation. Obodo Job Ojo. wọ́n náà ní Mr. Job Ojo chief. a dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho. a dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho. pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé. bí bàbá ṣe sọ. kò sí wàhálà. a máa tí ìtura lẹ̀. wọ́n náà wọ́n tí ìtura lẹ̀. torí pé ìdí tí a fi túra lẹ̀ rèé. onítorí ìdí táwọn òfin túra lẹ̀ rèé. àwa náà ò lè tí ì wọ́pọ̀ lọ. àwọn náà tí ì lè wọ́pọ̀ lọ. kò sáǹfààní fún Fúlàní láti wọ bí wá. kò sáǹfààní láti Fúlàní láti wọ bí. màálù ló sì wá bá oko kì í ṣe kó lọ́lọ́ bá màálù. anytime wọ́n máa retí. wọ́n sọ fún yín pé olóyè máa fọhùn sílẹ̀ mo kí ìyàwó àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ wà lórí ètò pẹ̀lú wa orúkọ mi náà Láyọ̀mí Kóìkì. ìbéèrè tí ó wà nínú àkọlé ètò ti tọ̀sán yìí how soon okay mo ní láti edit ibẹ̀ yẹn how soon before Nigeria is wiped off the map by Bororo tàbá ní Bororo because tàbá pè ní orúkọ tó yẹ ká pè àwọn social media ṣe ni wọ́n máa attack wa ẹ̀yin ò mọ influence of these people wọ́n ti fún gbogbo àwọn platform yìí tó ní àwọn táwọn bá ṣe wọ́n ti lọ report ara wọn pé àwa ń criticize wọn so anytime tẹ́ bá lo Fúlàní pẹ́rẹ́ lórí platform yìí tẹ́ switch around it ìyẹn làwa ṣe ń pè wọ́n ní Bororo they will come after you and àwọn dẹ̀ ní the biggest criminal
gẹ́gẹ́ bí Zulum ṣe sọ. So a máa move sí Zulum nísìn, but ẹ jẹ́ ká gbọ́ the last video láti Ìwéré Ilé. Gbogbo ẹni tẹ́ ń sọ pé Ìgbòho ní wá, èmi sọ fún yín pé torí ẹ̀mọ́ ẹni tó ń pè ní Ìgbòho ni. Ìgbòho kankan ló wà. We are all Sunday Ìgbòho. Bí wọ́n ṣe jẹ́ Ìgbòho lèmi náà jẹ́ Ìgbòho. But intent dúró dè ní pé ká máa ṣe live broadcast. Àti dé àwa rèé no. Àwọn tí ó yẹ kó lọ tó jẹ́ Ìgbòho gbogbo wọn ti lọ síbẹ̀. Bọ̀bí ṣe sọ fún yín níbi tí a ti ń gbọ́ àwọn message tó padà òun ni pé wọ́n ní àwọn Fúlàní ti kánlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ ohun Ìgbòho pé Ìgbòho ò ní sọ̀rọ̀ kó náà ń sọ bẹ́ẹ̀ mọ́. Akọni ọmọkùnrin ni, but ẹ̀yin ò lè understand ẹni tó ń pè lákọni yẹn. Mo ní Buhari dead or alive ó sọ fún ikú bàbá yèyé Aláàfin of Ọ̀yọ́ pé kó pin Ìgbòho mọ́nu palace kí wọ́n fi mú mọ́bẹ̀. Abèsè lédùmarè pé kó pin Ìgbòho mọ́nu palace. Mo kẹ́ ìmọ́lẹ̀ Yorùbá. Ó ní kó pin Ìgbòho mọ́nu palace. Ntí Ìgbòho fi respond padà ìyẹn ń ṣe fún public consumption. But ọba yẹn sọ fún presidency pé Ìgbòho tẹ̀ ń rí yẹn kò ń ṣe ẹyọ kan. Ìgbòho pọ̀ rẹpẹtẹ. Èyí tẹ̀ ń rí tó ń káàkiri nílẹ̀ Yorùbá yẹn kò ń ṣe original. You will not understand. Bọ́ba Elédùmarè bó ṣe bá wa dá bàbá wa nìyẹn. Mo wá dúpẹ́ fáwọn ìyàwó ẹ̀, mo dúpẹ́ fáwọn ọmọ ẹ̀. Ẹ jẹ́ kó ń wà ní Germany kó máa ṣe àlàáfíà níbẹ̀ káwa máa báṣẹ́ lọ. Ẹ imagine tó bá jẹ́ pé ọba tó máa dalẹ̀ àtàn Ìgbòho wá lóòótọ́ wá dẹ̀ surrender wá mú mọ́bẹ̀ bọ̀rẹ́rẹ́ máa rún. I leave that kó máa ró lọ́kàn yín ìtẹ̀rùpọ̀ lè ṣẹlẹ̀. Mo kí ọba Ògbóni lẹ́ẹ̀kan sí àti gbogbo èèyàn ọmọ wa ẹ̀yin akọni lótìtọ́ gbogbo ọ̀lẹ̀ sí nísàlẹ̀, but mo jẹ́ kó yé gbogbo yín pé 72 hours at the appropriate time àwa náà máa wà nísàlẹ̀ pẹ̀lú yín. So tá a bá ti sí nísàlẹ̀ nísìn tá a wà ní ẹ̀yìn tá a ń pariwo báyìí ẹ̀yin lè má mọ impact ẹ̀, but tèmi bá ti fohùn síta gẹ́gẹ́ bí olóyè bá ti ní ká fohùn síta nígbà tó bá rán mi I do my program ní tí mo fẹ́ sọ̀rọ̀ lépọ̀, but èyí tó bá ti rán mi ta ti fohùn síta tí mo confirm pé as the official spokesman of Igboho, don't ever doubt it. Tí bá ti lè jáde pé Ìgbòho ló rán mi pé kí wọ́n fi ohùn síta tó bá tún doubt ẹ̀ ọmọ àlè nìyẹn. Torí pé ọba ilẹ̀ Yorùbá pátá ni wọ́n fi ọ̀wọ̀ sí ara Ìgbòho ní Ìgbòho ṣe ń sọ pé ẹjẹ́ àfẹ́ àwọn ọba sílẹ̀ kó máa báṣẹ́ wọn lọ ká má sọ̀rọ̀ sí wọn. Kò sí ọba náà, kò tí ì sí ọba náà nílẹ̀ Yorùbá tí wọ́n fún ní ọ̀wọ̀ tiẹ̀ lòun náà ṣe ní ẹjẹ́ fún wọn ní ọ̀wọ̀. So some of us must understand that. Kò dẹ́ ń ṣe gbogbo nǹkan náà ló máa hàn sí gbogbo yín. It looks like gbogbo yín rò pé movie là ń ṣe ká máa jáde ká máa sọ pé Ìgbòho ti lọ yàgbẹ́, Ìgbòho ti lọ tọ̀, Ìgbòho ti ṣú. I am not going to be coming out and be telling you all that. So tó bá yẹ pé ròyìn ẹ̀lẹ́ ń fẹ́ ni a ti sọ́ di àwàdà kẹ́ríkẹ́rí nìyẹn. A lot of you wants to know what is happening in the movement. It don't happen because we are still in the movement. I think by Yoruba nation. Ìyẹn ṣe ń tẹ mama sọ pé we are ashamed to say. Báwo mi ṣe máa jáde máa ní nítorí ẹ̀mú ìtìgbà Yoruba nation nísìn kí ni máa jáde wá sọ fáwọn èèyàn. Èyí tí mo fẹ́ sọ pọ̀. Èmi ti jẹun kálẹ̀, èmi ti jẹun kí tó ṣe program nísìn. Ikùn mi ti kún báyìí. Ǹjẹ́ ìwọ náà ti jẹun? Tó o báyìí ti jẹun, ǹjẹ́ o ní owó láti lè fi jẹun? Níbi tí ilẹ̀ fẹ́ ṣú dé báyìí nísìn èyí ti wà ní 4:30.
you are 1 hour ahead of us àwa ṣẹ̀ wà ní 3:30 níbi tí ilẹ̀ ṣú dé nísìn èmi náà ní púpọ̀ kò dìgbà tí yàn bá gbé abroad is bó ṣe ń gbà ló ṣe ń ná ìtàn pè abroad nìyẹn òyìnbó ò fẹ́ jẹ́ ká rí owó kó lọ Lagos tó bá possible ìyẹn la ṣe ń tiraka iṣẹ́ méjì tá à ń ṣe yẹn mo sọ fún yín pé iṣẹ́ tí mo ti ṣe nílùú yìí tá a bá multiply by ×2 because gbogbo iṣẹ́ táwa ń ṣe double làwa ń ṣe òyìnbó ló máa bèèrè lọ́wọ́ ẹ pé let's go to the pub kẹ̀ òyìnbó máa sọ fún ẹ pé let's go to the pub ìwọ máa sọ pé pub kẹ̀ ọ̀rọ̀ pub ló wà lẹ́yìn nígbà tó ní mọ̀lẹ́bí tó fẹ́ tọ́jú nílé tó sì ń faṣẹ́ mi lọ ẹlòmíì tẹ́ ẹ̀ bá mọ wàhálà tá à ń ṣe labroad 1 hour difference la fi ń change shift mo ti wà níbi iṣẹ́ kan tẹ́ pé mo ti sùn lọ bá wọ́n pè mí títí mo gbọ́ kankan mọ́ nígbà tí èèyàn ti lọ ṣe wàhálà níbò míì ẹni tó wá tún kàwé náà the same thing tó bá wá kàwé labroad mo sọ fún ẹ pé business center ní gbogbo university labroad they are business center tílẹ̀ Yorùbá bá dání yes ó yẹ ká máa ṣe part exchange ẹni tó ṣe tán ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó yẹ kó sáré wá ṣe 1 year program kan kó kàn fi nurture whatever cost tó bá ṣe kó dẹ̀ padà sílé bó ṣe láti rí nìyẹn kò ń ṣe pé àwa gbé owó rẹpẹtẹ over 56 million naira ó wá gbé wá láti Nàìjíríà ó wá invest sí London ó mọ̀ pé kò ń ṣe knowledge mọ́ nìyẹn because Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University gbogbo àwọn university yẹn tó wà nílé kódà títí kan Ahmadu Bello University tó bá yẹ pé wọ́n wà to the standard ni kí la wá fẹ́ wá kàwé fún labroad kò dé sí pé wọ́n wà to the standard tẹ́lẹ̀ náà business center ní gbogbo university mo fẹ́ wá ṣe masters mo fẹ́ wá ṣe PhD irọ́ ló ń bẹ níbẹ̀ o lè ṣe PhD ẹ ní Lagos State University tó bá jẹ́ pé wọ́n funded dáadáa ni wọ́n funded ni now báwo lẹ ṣe wà ní last year ẹ lo 8 months ó mọ̀ pé nínú 8 months yẹn ẹni tó bá bára wọn sùn ó máa lóyún after 9 ó máa bímọ after 9 months ṣebí 8 months lẹ fi dúró sílé ní last year ṣé mo parọ́ mọ́ yín business center ní ìlú tẹ mo sọ fún yín pé èmi ò kì í ṣe visa tó bá dèlú yìí béèrè lọ́wọ́ mi pé kí ló fẹ́ máa ṣàlàyé fún ẹ èyí tí bá mọ̀ máa béèrè lọ mọ̀mísí mi tí mọ̀mísí mi ò bá mọ̀ mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí mo pàdé níjọ́ Saturday ká bèsè Elédùmarè àwọn ọmọ Yorùbá we are always united àwọn kan tí mo pàdé ní Saturday mo tẹ̀rù pé gbàtọ́ bá rí mi bá máa sọ pé Koiki tún lélẹ̀ látọdún o lọ́ bá pè mí mọ́ra and I'm not joking councillor nílùú yìí àwọn tó ti ṣe mayor rí wọ́n kàn dúró ni Yorùbá we will go kò sí bá lẹ́yìn tó lè dá wa dúró in tó kàn dá wa dúró nísìnyí pé àwọn 50% tó ń fún Tinubu ní support yẹn nìkan and it's their right lè nà wọ́n lẹ́gba we must allow them to satisfy their conscience kì má tàbọn a gbọ́dọ̀ allow àwọn 50% yẹn kó satisfy ara wọn délẹ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Tinubu yìí torí pé kó má bàa di ìjà láàrin gbogbo wa nítorí pé a fẹ́ lọ sínú Yorùbá nation tí gbogbo wa máa wà in cover kò ń ṣe àwọn olóṣèlú ò fẹ́ kẹgbà Yorùbá nation o ẹ forget àwọn yìí mò ń sọ àwọn the masses tó wà lábẹ́ wọn. Saturday I was privileged mo kì í jáde but I was privileged to be somewhere on Saturday privilege kódà mo pàdé mayor mo ti post picture yẹn mayor tó ṣẹ̀ jẹ́ proper mayor kan nìkan náà àwọn London borough mo ní sọ borough yẹn nísìn ẹ mọ̀ pé mi máa ń tọ́jú archive mo sọ fún yín pé inú community ni mo wà tẹ́lẹ̀ ọmọ Yorùbá ni very young articulated mo wá ń gbọ́ ẹni tó bá gbọ́ mi nísìn ẹ lọ máa kọ́ coding tó bá mọ̀ nípa coding máa lọ kọ́ coding that is where the future is mo pàdé woman kan náà níbẹ̀ Yorùbá ni wọ́n ní gbogbo constituency àwọn county ṣe county lọ́pẹ́ wọ́n ṣàní ní county àwọn nìkan ni wọ́n ní kò ń ṣe JP tó lọ Jerusalem o èmi tẹ̀rù pé àtọ́ ní JP ní mí mo tẹ̀rù pé máa ní JP tó lọ Jerusalem pé àwọn tó bá lọ Jerusalem lọ máa sọ pé JP mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó ẹ má bínú pé mo lè mention any name but mo lè dárúkọ ìyá mi mo lè ti kí bàbá kí tó yẹ síwájú conscience ẹ ṣe gan ni conscience okay ẹ ṣe gan ni nígbà tí mo wá rà àwọn gbòógì àwọn ọmọ Yorùbá tó ti hold the position nílùú yìí wọ́n ti wà nílùú wọ́n ti ṣe dáadáa business ni àwọn ọmọ kéékèèké tó ṣe ń set up àwọn entrepreneur ìyá kan ó ní ká jọ ó ní gbogbo county òun nìkan ni dúdú tó jẹ́ George ó ní ká encourage àwọn ọmọ wa kó lọ sínú that section ìyàn kan náà tún ní òun computer kìíní kan come and see
orí mi wú, ó jẹ́ kínú mi dùn pé yes wọ́n lè wà lábẹ́ ètò, wọ́n lè má lè sọ̀rọ̀, but they are fully for Yoruba nation. Àwọn tí mo tẹ expect. This was on Saturday. Ṣebí gbogbo ilẹ̀ sáré mi ní Oxford Circus ní mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èmi náà mọ̀lẹ́ nǹkan kan wọ́n sì ní wà. I was very, wọ́n pè mí wọ́n ra wọ́n ní Koiki jókòó. A wà lẹ́yìn ẹ̀ dìgbé. A lè má fún ẹ lówó, but tó bá ti ń wò bá a wà lẹ́yìn ẹ̀ tó bá tásìkò ẹ̀yẹn máa bá ṣe lọ. And I can understand some of them because of the sensitivity of what they are doing in UK. Position wọn wọ́n gbọ́dọ̀ jáde as pé ó yẹ yín. Ìyẹn kan náà confirm ẹ̀ coding get money very hard to in tí mo gbé dání yóò lé ní. Ojoojúmọ́ kọ́ ló ń bú mi lórí social media lèmi náà ṣe ń bú wọn padà. Ẹ̀yin tẹ́ bá ní ọmọ nílé ní Nàìjíríà ẹ máa lọ kọ́ bọ́ ṣe ń ṣe coding ibẹ̀ lówó wà lọ́jọ́ iwájú. Ilẹ̀ Yorùbá máa dúró kò sọ́gbọ́n ẹ̀. But we must be concerned. Computer programming bẹ́ẹ̀ ni. Sherry kò ṣe gbogbo àwọn èèyàn mọ̀ èèyàn kan béèrè pé what is Mr. Koiki, what is the meaning of coding? Mo ní lecture room ní bíbá. O gbọ́dọ̀ mú èmi ò ní owó tí mo fẹ́ fún anybody. But tó bá wà lórí programming o gbọ́dọ̀ lè mú kankan jáde. How can you sit here for 3 hours 2 hours dẹ̀ mú kankan kúrò? Then something is not right. Forget about ọ̀rọ̀ àlùbẹ́ àlùfànṣà tí máa ń sọ̀rọ̀ tó ń bí nínú. But take the content and move with it. Nigeria kì í ṣe country, forget it. Ó hold ilẹ̀ Yorùbá, ó hold wa padà. How many of you have 10,000 naira? At least èmi náà lówó púpọ̀ náírà yín. But ẹ̀yin tí ẹ wà ń lé nísìn, how many of you have 20,000 naira lákàntì yín? Kò ṣe pé àwọn èèyàn lówó Nàìjíríà, don't get me wrong. Àwọn èèyàn ní owó gidi tó jẹ́ genuine money tó ń ṣe owó ẹ̀jẹ̀, but owó ẹ̀jẹ̀ ti pọ̀ jù Nàìjíríà. Blood money. So I ṣe máa ṣe programu Boko Haram mi dáadáa, but I was more focused on ìwéré ilé. Àmọ́ sí mi lẹ́ ti correct mi dáadáa pé pronunciation mi yẹn ó get as ibi díẹ̀. So ìwéré ilé mo kí gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa. Àwọn kan fi àdúrà jagun. Àwa kan ẹnu báyìí èmi ò ní kankan, but ẹnu yìí ó jagun láti bíbá dé Afghanistan. Wọ́n ẹ̀yin lè kò yé ẹ̀yin ni. Ẹ̀yin kọ́ lè mi bá sọ̀rọ̀ mọ́ nísìn. Àwọn tẹ́mi bá sọ̀rọ̀ wọ́n take note gbogbo tá à ń ṣe yìí. Because wọ́n mọ̀ pé ọjọ́ kan wo bí ọjọ́ kan. Something irin máa kanrin ó kù díẹ̀ ni. But we must first do a lot of explanation. Gbogbo ẹni tẹ́ wá ń béèrè pé Koiki rédíò tó sọ̀rọ̀ lé nípa ní Benin Republic ẹ máa like rédíò yẹn o. I can confirm that it is now in production. Mọ̀ tó ń pè Yorùbá. Ẹ mọ̀ pé mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa rédíò yẹn because kò ń ṣe pé mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. I still promote it nítorí pé nígbà tá a fẹ́ ṣe rédíò yẹn nígbà yẹn ẹ jẹ́ kó wà delay. Gbogbo tó ṣe ń ṣe nísìn wọ́n fẹ́ẹ́ dé gbogbo yẹn ó wà lára plan tó wà lára tí èmi àti àwọn tó jọ fẹ́ ṣe rédíò yẹn ó wà lára plan. Ẹ wo 2 years bá ṣe waste nítorí pé gbogbo yín fẹ́ jẹ́ ẹlòmíì fi jẹ́ spokesperson Ìgbòho ẹlòmíì diaspora connect mi bí gbà tẹ́ pé tá bá ní kí n fún yàn kan lówó mọ̀ ní fún yín lówó èmi wá èlò lẹ́nu ẹ̀kan máa ní Koiki kódà bọ́ ní fún ẹ ní 1 million máa fún ẹ 1 million tẹ̀ owó tí ò dílé tèmi mo pàdé bàbá kan ní Koiki oníṣẹ́ bàbá ẹ̀ ní èyí tó bèké mi níbẹ̀ ni bàbá yẹn káwọ́ mọ́rí báyìí ni ó hold mi báyìí ni pé ọmọ Alhaji Koiki lélẹ̀ ó ní táwọn fi mu gúdà nìyẹn wàhálà gúdà sì wà níwájú bàbá yẹn is a mortgage broker bàbá yẹn sunkún níjọ́ yẹn ni pé àwọn èèyàn wọn ò kí ń sọpọ́tì mortgage broker nílùú yìí ẹ lọ gbé fáwọn òyìnbó tẹ bá ti wá ní problem ẹ wá máa wá màmá wa Janet Fashakin tó máa bá yín resolve immigration yín àbí problem tẹ bá ní nígbà tẹ kẹ kọ́kọ́ gbé kéèsì yẹn lọ fún ìyá wa Janet Fashakin ẹ ní gbé lọ fún wọn ṣèbí dúdú ni wọn tí bá ní kẹ fún wa lówó nísẹni owó ló ń béèrè ní gbogbo ìgbà bàbá yẹn wò mí báwọn ní ọmọ Alhaji Koiki ni ẹ mọ níbẹ̀ ni sà bàbá yẹn káwọ́ mọ́rí ni pé àwọn yẹn gbádùn ayé kọ́nà fọ́ọ̀rùn kẹ́ gbogbo wọn ta ni bàbá tiẹ̀ anytime any day mo sọ fún ẹ pé má commit crime ó difficult ní Nàìjíríà nísìn máa faradà máa tọrọ owó èmi ò ní fún ẹni torí èmi ò ní but tó bá lè bá àwọn tó lè fún ẹ má jalè ìwọ dúró
25 years tó bá yẹ pé mo ti lọ pranky nílùú yìí ni mo bí mi dábí ṣe jókòó tí mo sọ̀rọ̀ yìí àwọn kan máa ní kí ló sọ lẹ́nu ṣèbó lè níwọ náà ẹni kọ́ jáde kọ́ point finger torí olè làwọn wọ́n mọ̀ páwọ̀ kì í ṣe olè tó ilé tó dá ni mo ti jáde ilé tó dá Mercedes Benz lọ fi ń gbé mi láti lé mi lọ sí primary school private primary school mo lọ Onward Nursery and primary school ṣì wà níbẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí mo pàdé ní Saturday ẹ dojú tì wá lóòótọ́ pọ́mọ Yorùbá nìyí ẹ lè má pè sórí program ẹ lè má ti rí mi ìyàn kan rí mi ó ní ọdún mẹ́ta láti rí agbẹ̀ mo ní ẹgbà tí mo sí ní Nigerian community kí ni mo fi máa wá káàkiri ní tí mo gbé dání sí Yorùbá nation ni I'm no longer in Nigerian community ìyàn mi gbà kí n ṣọ́ọ̀rẹ̀ ọ̀nkú mi kan rí mi báyìí mo fẹ́ dárúkọ wọn àwọn máa kọ́lọ̀ bá ń bless àwọn ọmọ Yorùbá nílùú yìí gbogbo ẹgbẹ́ tẹ bá ní problem ẹ̀yin tẹ jẹ́ nurse nílùú yìí tó bá ní problem níbi iṣẹ́ kàn sí mi Ọlọ́run ẹ̀bẹ̀ Elédùmarè á bá yanjú ẹ̀ iṣẹ́ táwọn ṣe nìyẹn àwọn máa ń lọ báwọn yọjọ́ kò ní panel ní wọ́n gbọ́dọ̀ á ti jìyà nílùú ju pé kẹ́ni kankan tún máa kó sọ́fà wa we have suffered for this country àwa Yorùbá la dìlí ìmú yàtọ̀ sáwọn Indian àti Pakistan Yorùbá wà lára tó di United Kingdom mú ìyà gbọ́dọ̀ tún jẹ wá mọ́ nínú ìlú yìí ẹ̀yin tẹ́ dá kankan mọ̀ ẹ̀gbọ́n yẹn rí mi báyìí àwọn ọ̀rẹ́ rí mi mo lè disguise pé mi kọ́ níbẹ̀ mo lọ bá wọn wọ́n dì mí mú báyìí wọ́n ní wọ́n yá we have suffered this country àti jìyà burúkú nílùú yìí àdẹ̀gbọ́dọ̀ jèrè ìlú yìí àdẹ̀ máa jèrè ilẹ̀ Yorùbá ìwọ máa wá sọ pé torí ìwọ ti jèrè ìlú yìí ó wá ń gbàdúrà pé káwọn kan má tún jèrè the other side ìwọ náà jẹ́ káwọn kan jèrè ilẹ̀ Yorùbá yẹn jẹ́ kẹ́ gbogbo wa jẹ ilẹ̀ Yorùbá yẹn kò ń ṣe gbogbo yẹn ló máa ní British passport tí wọ́n bá ní ẹni tó tí ní ṣe sùúrù pẹ̀lú wọn kò ń ṣe pé kọ́ máa bèèrè lọ́wọ́ ẹ pé alájà báwo lẹ ṣe gba British ó ti difficult kan ní alábòsí nìyẹn tí bá ń ṣe kọ́ńtẹ́ǹtì ìlú yìí tó bá yẹ pé kò ń ṣe Yorùbá nation ni ẹ máa mú advice lọ burúkú ni torí tó ń bẹ lórí pẹ̀lú àwọn network tí mo ní nínú mo mọ tó jẹ́ former kí ni wọ́n nílùú yìí engineer Nigerian civil engineer or whatever kò sí sector because when you are in the media you know so many people but I don't do visa mi àkọ́ bá ń pè lẹ́yìn kódà báwọn ọmọ mi bá pè lẹ́yìn pé ọmọ Koiki ni mí à ń ṣe visa ó sanwó ọmọgbọ̀ nìyẹn ìwà àti ẹ̀ problem ẹ̀yin méjèèjì problem yìí nìyẹn torí gbogbo gbà ni mò ń sọ mo dẹ̀ mọ reason mo ṣe sọ bẹ́ẹ̀ because I am also a public figure but tó bá wọ UK láti airport kódà tó bá pè mí pé Mr. Koiki wá pàdé mi airport máa wá bẹ airport so let's go back quickly because of our time now ẹja fi ilẹ̀ Yorùbá sílẹ̀ ẹja wa mú gbogbo Nàìjíríà ṣé bó ṣe ń sọ fún wa pé wọ́n fẹ́ wipe Nàìjíríà off nísìn ó lè má ṣẹlẹ̀ in the next 30 years ó lè má ṣẹlẹ̀ in the next 60 years but ṣé mọ̀ pé wọ́n ní ọmọdé àná ó ti ṣe kíni ó ti dàgbàlagbà kódà ó ti ṣe kíni ó ti ó yẹ yín àwọn fi gbẹnu sọ̀rọ̀ ní bíbá nígbà tí Zulum sọ nǹkan kan fún wa nísìn should we take it serious àbí ká kàn wò pé wo Koiki má dá wọn lóhùn ẹ jẹ́ ká ka átíkù yẹn Boko Haram may wipe Nigeria off the map. Zulum raises alarm about insurgency. We have to stop the younger ones from being recruited into Boko Haram and ISWAP. Otherwise, in the near future, the entire Nigeria will be wiped off the map. Ó sọ fún wa pé àwọn ọmọ tó ń bí ní north wọ́n dẹ̀ bímọ ju kí ló dálẹ̀ lọ. Àwa nísìn tá bá bèèrè lọ́wọ́ gbogbo ara wa nínú platform nísìn pé ọmọ mélòó ni òbí wọn kan ọmọ fọlọ́mọ lóòótọ́ náà èèyàn mélòó ló fẹ́ bímọ 20 mọ́ nísìn àwọn bàbá ti wá bí confam ló gbọ́ yẹn the last shopping tí bàbá mi ṣe fún gbogbo àwọn ọmọ ẹ̀ tó bí Marks and Spencer níbẹ̀ ló ti ṣe in the 80s kó tó di pé ó jọ́ lọ́hún nípè wọ́n bí pé ṣọ́fẹ́ lọ sí ṣọ́ọ̀pù ní Nàìjíríà ní ó ní no wọ́n ní these are for my children children ìgbà o mélòó ló ní ló bá sọ fún wọn báyìí àwọn òyìnbó yẹn
kò dẹ̀ ṣe politics kò dẹ̀ ṣe ritual so bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe ritual tẹ́ ń gé orí èèyàn kò tí ìyẹn mọ̀ tí yé mi how do you want to cut somebody ẹ̀ tẹ́nu fẹ́ fi ṣòwò tí nàìjíríà bá ń ṣiṣẹ́ mo rí fídíò kan lórí LinkedIn èmi máa ń post sórí LinkedIn because àwọn another platform nìyẹn àwọn platform LinkedIn yẹn another platform ni mo ń go live níbẹ̀ but I post all the time mo wá wo fídíò kan bọ̀bọ̀ kan lára àwọn influencer yìí ni ó wá lọ síbi kan tó ti èmi tẹ̀ rò pé wọ́n manufacture ní nàìjíríà àṣé wọ́n assemble ní nàìjíríà ni ló bá ní this is where I'm sure some of you have seen the video mo mọ orúkọ bọ̀bọ̀ náà ló ṣàní ẹ this is kìíní kan dárúkọ company yẹn they employ a lot of people here wọ́n ṣà ń ṣe fridge wọ́n ń ṣe TV ṣé wọn pé gbogbo tán ṣe wọ́n kàn assemble ní nàìjíríà ni there is nothing wrong in that it's good but tábà assemble ní nàìjíríà ta ni consumer ẹ̀yin ni consumer now what I want is for us to manufacture èmi ò tún fẹ́ kọ́ lọ máa kó part kan wá tọ́wọ́ ní wọ́n assemble ní nàìjíríà that is not working nígbà tí mo wá wo fídíò yẹn mọ̀ pé sometimes èèyàn lè wo fídíò kó má tètè yéèyàn mo ṣáàrí tí wọ́n fíríjì wà ń bẹ̀ refrigerator I'm sure some of the time tó bá ti rí fídíò yẹn ẹ lè bá fi sínú comment section ó wà lórí LinkedIn ó lè ti orí TikTok lọ ti gbé wá sórí LinkedIn mo ṣáà wo gbogbo fídíò yẹn later èmi mo wá lọ bẹ̀rẹ̀ sí ká comment làwọn kan wá ní yeah it's a good initiative but Nigeria kọ́ ló ti manufacture gbogbo tó ń sọ yìí wọ́n kò kó pàtẹ́ wá láti China àbí láti Taiwan àbí South Korea àbí India wọ́n dẹ̀ wá assemble nínú Nigeria and then so what ìyẹn ṣe big deal. Video yẹn wà lórí LinkedIn but orí TikTok ló ti gbé wá. So the youth or the younger ones in the north, we should be concerned. This particular section of the broadcast, I'm going to have to do another one because multi-link it, but I have to link it like that because the same problem don't share ni wèrè ilé àwọn ọmọ kékèké tó ń bí yẹn náà ló ń dàgbàlagbà ló ń pa wá ní wèrè ilé ló ń pa wá ní òkè òmù ló ń pa wá ní gbogbo ilẹ̀ Yorùbá. So let's go further. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pátápátá ẹ má bínú for the quality laptop wa mo sọ fún yín ó ti crash so òun ni kò jẹ́ ká lè ṣe stream látòrí ẹ̀ mọ́ so ó ti crash pátápátá so I can't use it anymore for now so ó ti crash so whatever I have is what I will use so tẹ́ bá lọ sórí backup channel wa ó dà pé wọ́n ní quality yẹn dá mobile phone ni mò ń lò laptop ni mo fi ń stream lọ sórí Koiki Media and we expect us to also ever subscribe to the gbogbo channels so that we can be able to do more. I'm streaming on 2 laptops. Mo láti lọ hijack laptop àwọn ọmọ mi gan nísìnyí láti lè fi stream lọ sórí Koiki Media Odùduwà àti Koiki Media. So ẹ̀yin tẹ́ ń wò mí lórí YouTube Koiki Media. If the quality is not good, I wish I can do something to that. Mo lo external webcam, but it's still not picking well. But you can always go on another platform. Àwọn kan tẹ̀ rí wa rárá wọ́n kàn ń gbọ́ wa báyìí ni. Àwọn wà lórí ibi tá à ń pè ní MixLR ẹ support wa all these platforms that we operate now we pay a little bit of money to operate it as well. MixLR I pay $30 every month. Is that like an audio section? It's much cheaper. You cannot see me but they can listen. I have 6 people that are listening there and they are ibela ó dàbí ẹ̀ńtẹ́ iná ń gbọ́ rédíò ni ẹ mọ̀ pé technology náà ló jẹ́ kí our visible báyìí tẹ́ ń rí wa. So, Moki Alao Baba wa Niboni, me, I'm waiting for the door of the M1 to open because that is the only solution to this problem. Only I feel really bad one year like that when we have to hear from him before we can do fasting. That is bullshit. Sultan of Sokoto is in charge of our stupid leaders in Nigeria. It is because of Sultan of Sokoto I stopped to do Muslim. I swear to God. In your comment section. Moki brother wa no. I always call him Plan B, but oníjọ́ kan ń gbọ́ program mi pé kí ló dé tí a fẹ́ máa appreciate orúkọ wa. Look, ẹ̀yin ẹ̀sán kan fún yín DSS ò ní time gbogbo ẹ̀yin tẹ́ bá ń comment o wọ́n ò ní time ẹ̀yin o bí irú àwa báyìí lọ ní time DSS ò ní time láti máa wo comment section tó bá bu DSS kò bu Tinubu títí dọ̀la kò wà Nàìjíríà gan wọ́n ò ní time àwọn tó ti ráyè sort ara wọn out but yes irú àwa tá à ń ṣe program they might be interested in what we are saying and all that. But on comment, one change your orúkọ ẹ, use your real name. Nobody's coming after you.
You know, nobody's coming after you. Ìgbà díẹ̀ náà dẹ̀ ni. Bó pẹ́ bóyá, all that will stop. You know, mo pàdé ọmọ Biafra kan ní láìpẹ́, mo kí Sister Buki. That I can cite you on the Twitter space. I won't be able to bring anybody in because I have to end the program very, very soon. Emma Binu. I want sorry, Mati Bobo. No, ó kàn rí mi tí mo ń ṣe live. Oh, I like what you are doing. Immediately, mo pé bó ṣe sọ bẹ́ẹ̀, ọmọ Biafra. Mo ní you Biafra only yes. Mo ní autopilot only no. Mo ní DOS only no. Ìwọ ṣe méjèèjì ni. Ó gbọ́dọ̀ ṣe kàn. Ó ní òun trust Simon Ekpa. Oríṣiríṣi nǹkan ló ti sọ. Mo wá ní ṣé mo pe Simon Ekpa yẹn, èmi àti Simon Ekpa tí Nnamdi Kanu ti ṣe meeting rí. Ọmọ bàbá yẹn ó máa mo pe Simon Ekpa gan dà pé wà ní meeting. If I call Simon Ekpa, he will pick on call. But unfortunately, Simon Ekpa tètè mo fẹ́ kí Simon Ekpa bá sọ̀rọ̀ pé mo wá sọ fún bàbá yẹn pé look, everybody will say àwọn èèyàn kàn sọ oríṣiríṣi. They don't have the base. Ẹlòmíì wà ní program yìí ní sani ìwọ tó ti jalè tó ti gbowó ẹ béèrè pé inú bo lọ sọ wọ́n yẹn sí inú àkáǹtì wo kò ní evidence. But definitely in tó gbọ́ láti ibìkan sí ibìkan mo lè sọ pé àwọn kan wà very very irrelevant. Audio tó ń ṣe Ìgbòho sọ̀rọ̀ níjọ́ Sunday, Ìgbòho gangan kọ́ ló sọ̀rọ̀, but Ìgbòho náà ló tún sọ̀rọ̀ torí pé èmi lágbẹnusọ Ìgbòho tí Ìgbòho bá ti ní lọ sọ̀rọ̀ gbogbo Nàìjíríà mí for 7 days ní sọ gbogbo ẹ̀ fún yín tán. The whole of the country was shaking. Ó ń shake báyìí chiki. Èmi náà máa ń wo football, mo rí tí Rema ń jó lánàá. How many percentage of that? Ṣé o mọ̀ pé gbogbo wa ni Rema tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́? But today now, Rema nìkan ló ń gbádùn pẹ̀lú bí àwọn tọ́jọ́ jẹ́ Sawawu, the same thing pẹ̀lú Obido, àbí Obio, àbí kílẹ̀ ń pè, the same thing pẹ̀lú Naira Marley, the same thing pẹ̀lú àwọn actor yìí náà and all that. À ń sọ̀rọ̀ nípa the whole population of ọmọ Yorùbá kó gbérí kó dìde, ká dìde kúrò níbi tá a wà, kí àlàáfíà kó wá bá wa, ìyẹn làwa ń fẹ́. Kò ń ṣe pé Mr. Koiki ṣe lè fún mi ní 5,000, mo ṣe máa fún 5,000, ó yẹ ká jọ máa ṣe business 5 million. Iṣu àráyè gbéṣu wá sí London láti 10 years. Ìwọ wá sọ fẹ́ mi pé Nàìjíríà máa gbádùn. So let me move swiftly because of the time constraint. Borno State Governor Professor Babagana Zulum has raised the alarm. Don't joke with this. That Boko Haram insurgency is threatening to consume the nation if the humanitarian crisis in the northeast is not contained. Ta ló dá humanitarian crisis sílẹ̀? Is it not the same ISWAP and the Boko Haram? Mo kí gbogbo ẹni tán kí mi náà lórí TikTok. If I don't mention any name this afternoon, it's because of the very, very time constraint. But I can see every one of you. It's a very, very busy platform across. If you don't see much crowd somewhere, it's because we are restricted, especially on Facebook. Facebook hotel like Wararamo. Facebook náà dẹ̀ ló ní Instagram tó bá dẹ̀ mọ̀ àwọn náà lọ ní WhatsApp. Èmi tẹ̀ mọ́ bọ́ ṣe jẹ́ kó ra WhatsApp yẹn. Ìyẹn tẹ̀ máa ń bí mi nú because I don't like the way that Facebook controls WhatsApp, controls Instagram. Coding is writing command for computer for process. Ìyẹn kan ti bá wa ṣàlàyé ẹ̀ fẹ́yìn tẹ̀ ń béèrè pé kí ni meaning coding. It's a very very good thing if you know how to do coding. Owó gidi wà nínú ẹ̀ but wàhálà gùn díẹ̀ náà kò sí nǹkan tó easy. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin sisters wa. Mo kí ẹ̀yin gbogbo ẹ̀yin màmá wa. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. A máa délẹ̀ lérí wa. Ẹ̀yin àgbàlagbà náà lẹ ní ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni à ní sín pẹ̀lú yẹ. Ẹ tún máa ní kí ni ẹ má ní mo pòwe ẹ̀mí kó Yorùbá tèmi bí gàgàgà báyìí ni kò ń gbọ́ná mẹ́nu. Ẹni ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀ ariwo ẹ̀ ló máa pọ̀ ni. A máa débi tá à ń lọ. Ẹ jẹ́ kó máa ní akàn pariwo ní kíníkan. Let us just mo kí gbogbo ẹ̀yin yàwá gbogbo ẹ̀ tẹ́ ń ṣe hairdresser pátápátá. Let's remain calm. Don't let us lose focus. Bọ́lá Tinubu lè solve gbogbo problem Nigeria. A gbìyànjú but just for a few years. Ẹ jẹ́ ká padà. I hope Bọ́lá Tinubu will look into the humanitarian crisis because if we can look into it at least go to slow it down. Professor Zulum says the continuous existence of internal displaced person, IDP sún lọ káàkiri gbogbo Nigeria, mad country. You know, IDP camp, wọ́n pọ̀ káàkiri ní Nigeria. Internal displaced people, not person. Internal displaced people.
Moki went our lorry Instagram as well. Thank you so much, those of you on our Twitter space. We are almost there. I know we are not giving you the full 3 hours. It's very, especially when you are not using a laptop. If I was using a laptop, everything goes in one software. But I have to write up here before I set everything up. It consumes a lot of time. So staff to so if I have the strength to come back, I don't like to say padabo. Because wife mi man fe hold me sin pé ó ti sọ fáwọn èèyàn pé òun padà bọ̀ ó dẹ̀ gbọ́dọ̀ jáde now nǹkan tí n bá sọ fún pé mo ń padà bọ̀ nísìn kò ní lè sọ bẹ́ẹ̀. So if I have the time, I will come out. If I don't have, then we will just manage. But jẹ́ ká jọ máa pàdé lórí Twitter space, and remember to support the platform with whatever you can. Prayer, advice. Ẹ má tún máa sọ pé I have a question. Ẹ̀yin mo béèrè pé tẹ́ bá ní question ẹ lọ sórí website wa ibì kan wà níbẹ̀ ẹ lè send the question yìí kò ń ṣe pé kẹtù wá send the message pé I have a question. Mo understand. Mo lè blame yín. Èèyàn kan ní comment kan náà dàpá bẹ́ẹ̀ Reno ìyẹn ti jẹun káyó tó bá lọ ń follow Reno já máa kọ̀ gbọ́n kan tó ń sọ kó ká kó get out because owó tó wà lọ́wọ́ ẹ̀ ó ti jẹun nígbà Jonathan bí Láolú Àkàndé nísìnyí ó ti di political analyst ó lè ti ralé sí America ralé sí London cash. Government owó ń bẹ nínú Nàìjíríà kò circulate gbogbo wa ní Láolú Àkàndé mo rí níjọ́ ní lórí politics today mo ní Láolú Àkàndé mà lélẹ̀ kẹ́ the former spokesperson shortman devil ìyẹn Ọ̀ṣínbàjò Pastor Ruga òun náà ti di political analyst padà ló tẹ̀ dánrí rẹpẹtẹ báyìí ló wash ó ti jẹun káyó so bó ṣe rí nìyẹn táwọn náà bá fẹ́ jẹun ni màá ti wà níbẹ̀ láti 2015 ìwọ́kọ́ ló ṣe máa sọ fún mi pé nísìn ṣe PDP ló ń ṣàbí APC. I had the privilege ní 2015 kọ́lọ̀ fún Kẹ́dàpọ̀ Williams ó bẹ̀ mí títí mo nínú ẹ̀gbọ́n ẹ kí n máa ṣe tèmi ṣe lọ ìdí ẹ̀ bá lè ṣe fún mi fine tí bá wá ṣiṣẹ́ fún yín ẹ sanwó fún mi èmi àti APC a lè gree ìwọ lè ṣe máa sọ pé ẹn jíjá Ìgbòho àwọn ọmọ Ìgbò yẹn tẹ̀lé máa ń ṣe yẹn bí a wọ́n rò pé Ìgbòho àti Nnamdi Kanu yes ìjà kan náà lọ́jọ́ ń jà but ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n they are so pain. Ìgbòho don't collect money bomb bastard. So ẹ jẹ́ ká sáré ka article yẹn tán ká tó máa lọ́lé. The position of Borno State on the map of Nigeria is very important to all of us. Fẹ́yìn tẹ́ wà ní north ní wèrè. Borno State is the bordering Chad, Cameroon and Niger Republic. Bí àwọn náà ṣe cover Benin Republic àti àwọn other areas tó wà pẹ̀lú wa. Our borders are so porous. Excuse me. Ẹnu ṣòwò rẹ ni mo ti kọ́kọ́ gbọ́ pé we have about 1,000 ọmọ tó ń pè ní porous. Ṣé mọ̀ pé o lè wọlé kó jáde? Ilẹ̀ Yorùbá nìkan ló ti ń lẹ̀dí mọ́ yín ní gbogbo ìdírò kankan lọ sókè ọya lọ́hùn kò sí tó bọ́dà bá tẹ̀ wà níbẹ̀ báyìí wàá kọ́ fún ọlọ́pàá o lè fún sójà ní igbó kó kọjá ń tiẹ̀. That is how bad it is. But o mọ̀ pé ní Benin nítorí traffic wà níbẹ̀ gbogbo ilẹ̀ fẹ́ lọ kí Ìgbòho tẹ́lẹ̀ ní Benin Republic so traffic yẹn tó wá pọ̀ díẹ̀. Apart from that ẹni tó lọ rajà lókè àárín tó ṣe this ẹ fi gbé lọ sí Benin padà because àwọn ò ní kankan níbẹ̀ France ló ń control wọn níbẹ̀. So ìyẹn ni border yẹn ṣe stiff but all the other borders ọmọ but gbogbo mọ́tò tó ń gbé wọlé láti ọ̀dọ̀ wọn lọ́hùn wọ́n ń san custom duty ìwọ bá fẹ́ gbé mọ́tò wá láti Benin nísìn wàá máa san a lot of custom duty. So this whole thing is just not working. It's not working. Mélòó la fẹ́ fi ṣàlàyé fún yín sórí gbàtà bá ń jáde tá à ń fi tẹ́ ẹ máa pa ṣe kí ló ń ṣe bọ̀bọ̀ tó ń ṣe báyìí because in tèmi ń rí àti tí mò ń gbọ́ òun ló ń jẹ́ ká rí ìyá pé ṣé àwọn ọmọ Yorùbá ń rí nǹkan táwa ń rí ṣá kọ́nà kó wà pẹ̀lú gbogbo wa o. So only our borders are so porous and therefore maintaining security in the northeast sub-region entails maintaining the security of the entire country. So n tó ń sọ fún wa nísìnyí pé a sì máa deal pẹ̀lú program lọ́la again. In tó ń sọ fún wa nísìnyí pé tí Borno bá ti fail forget it. Okay àwa secure okay Sanwó-Olú Dàpọ̀ Abíọ́dún àti mo mọ̀ tí Mákindé ṣe because gbogbo Òkè Ògùn yẹn náà ẹ mọ̀ pé ó ní border sún ní gbogbo bẹ̀yẹn káwọn bá tẹ̀ bá wa protect gbogbo borders wa láti Ọ̀yọ́ state Ògùn state Ọ̀ṣun state
what about ṣé mo tún máa rán Dàpọ̀ Abíọ́dún tó tẹ̀ tí ṣe Lagos àti Ìbàdàn àti Ògùn state ṣé òun náà látún máa ní kó lọ bá protect Borno state iṣẹ́ Bọ́lá Tinubu nìyẹn pẹ̀lú gọ́vnọ̀ but ẹrù tó wà lórí Bọ́lá Tinubu nísìn àfikọ́ náà ọba Elédùmarè kó bá gbé torí ẹ rántí pé Gbajabiamila sọ bẹ́ẹ̀ ó ní the weight of Nigeria the weight of Nigeria only Almighty Allah kò tẹ̀rù kó máa sọ pé àwọn oníṣẹ̀ṣe kò sùwọ́ ṣẹṣẹ kò pé Jésù is because mùsùlùmí lòun náà mùsùlùmí ni Tinubu ṣé mùsùlùmí ni gbogbo wa ní Nàìjíríà so gbogbo tá à ń sọ lélẹ̀ èèyàn kan náà tún ní Ṣakí as a border with ṣẹ́tẹ̀rí ilẹ̀ Yorùbá náà ní border tó pọ̀ rẹpẹtẹ a lot of things lèmi náà learn nígbà tí mo wá lé fún 6 ó dẹ̀ gbà tẹ́mi náà wá kẹ́kọ̀ọ́ ni so many things you know, especially ẹ̀mọ̀ wíwọ̀n wá pẹ̀lú olóyè o gbọ́dọ̀ ní mọ̀ oríṣiríṣi you know, I wish I spent more time in Yoruba land I wish I did but whatever happened you know, we couldn't because of other factors especially after the invasion of Igboho's house. Ohun mi pé kíkan àwọn kan yẹn báwo ló ṣe ń fọ́ǹdì àwọn family ẹ̀ ní bomb bastard òun bí journalist pé báwo ló ṣe ń fọ́ǹdì family ẹ̀ ṣèbówó tẹ bá ń ibi tí yàn bá ti ṣe kọ́ ló ti máa jẹ báwo ló ṣe máa jókòó sí Nàìjíríà tó dẹ̀ ní family ní abroad wèrè béèrè lọ́wọ́ àwọn journalist tí mi tó ti ń jà nísìn journalist kún níbẹ̀ bọ̀bọ̀ kan wà ní máa ń follow ẹ̀ ọmọ Fox News ni ọlọ́run mẹ́tọ́ ń san fún because risk tó ń take insurance ẹ̀ gbọ́dọ̀ high so àwọn tó rí mi pé akíkanjú lélẹ́yìn náà tó lọ jókòó sílé ó yá kó ìkìwọ́ náà gbà àwọn kan dẹ̀ sọ pé àwọn fún amọ́nísìn torí pọ́ ti tẹ̀lé àwọn bomb bastard kan lọ and then so what adúpẹ́ fọlọ́run èmi ti wo ẹyin bread àti sardine àbí tuna òróró mo jẹ ẹyin mẹ́ta ni kódà mo jẹ tán apple juice tí mo mu glass ẹ̀ ló ṣe wà lẹ́yìn mi tí bá tún jẹ́ kíkùn mi relax dẹ́ mi gbọ́dọ̀ yẹ kó kánjú kí ló má lọ máa lọ toilet ẹ̀wà wà ní fridge màá tún ṣe kí ni pẹ̀lú gàrí ìjẹ̀bù ṣé wọn náà lè jẹ the same thing tó bá ti lè jẹ the same thing that's fine no problem kò máa gbọ́ program yìí kó máa fi ṣe fàájì tó bá ti lè jẹ the same thing mọ̀ pé wà núṣẹ́ tó bá ti lè jẹun tó mú ẹ lọ́kàn láti jẹ láàárọ̀ ọmọ forget inú ìṣẹ́ ló wà tó bá jí láàárọ̀ tó bá jẹ́ pé ògì ló mú ẹ mu èmi dẹ̀ like ògì aláta náà àbí ògì wàá mú pẹ̀lú mọ́ínmọ́ín bọ̀ ó wá jí láàárọ̀ àmàlà wá wọ̀n ẹ jẹ ó wá dé búkà wọ́n wá ní àmàlà eléèlò àmàlà fa ṣé mo lè fi 1,500 fi jẹun sáà ní Nàìjíríà nísìn ẹ̀yin tẹ́ wà ń lé ṣé mo lè fi 1,500 bẹ́ẹ̀ ni which weight but Tinubu ló sọ bẹ́ẹ̀ wọn àti Gbajabiamila ó dẹ̀ tí náà òun trust Gbajabiamila bá pè lólè ṣé mo lè fi 1,500 naira èèyàn kan ní no kí ló dé you can't use it to eat o ẹ̀gbọ́n kí ló dé so tí bá dé no kí ni mo lè rà pẹ̀lú 1,500 tí bá dé ọ̀dọ̀ Àmàlà Ṣítà mo mọ̀ pé èmi náà kàn ń wáìnì yìí nínú because nígbà tí bá ń lọ síbẹ̀ èmi ò mọ ẹ̀tọ́ ma mo ṣe àwọn mo dẹ̀ like àwọn ìgúnfẹ́ yẹn ọlọ́run ọmọ tó máa ń fi sínú àwọn ọbẹ̀ yẹn gan sẹ̀ wọ́n rẹ̀ 1,500 no fit o you no fit eat anything o ó rẹ̀ ìgúnfẹ́ nìkan àmàlà wa ń kọ́ pẹ̀lú gbẹ̀gìrì èèyàn kan ní máa ra gálà àti soft drink èmi ò fẹ́ jẹ gálà ẹran inú gálà yẹn ẹ ti reduce ẹ̀ inú ń bí mi nígbà tí mo lọ́lé tí mo kó gálà wá mo wá rí pé nígbà tá a bẹ̀rẹ̀ sí í ṣí gálà yẹn kí ló wà nù bíbá kò sí nǹkan kan náà ẹ̀rùn ẹ ti kó gbogbo ẹran rẹ̀ kúrò mo wá sọ fún ìyàwó mi pé meat pie àjọ máa ṣe meat pie nínú ilé èèyàn kan náà I just like to be seeing you online every day ohun èmi náà kémi náà máa wà lórí to spend all my data because of you ẹ ṣé gan ni thank you so much ṣé pé mo lè fi 1,500 jẹun àwàdà ni mo ń ṣe nísìnyí ti parí ètò báyìí àwàdà dẹ̀ ló kù báyìí nísìnyí wọ́n ní all works and no play make Jack a dull boy gbọ́n mi Jack Olúṣọlá ṣe ní Abẹ́òkúta ibìkan wà náà tí wọ́n ti ń jẹ ráìsì ọ̀fadà rice yes one ògúnfe and one àmàlà irọ́ àmàlà kan ò lè yó mi o irú èmi tí mo jẹ́ àgbàlagbà bá mi gbọ́dọ̀ jẹ àmàlà bíi 4 ẹ ṣe ń sọ pé gúnfe ni ṣé èèyàn gbọ́dọ̀ jẹ gúnfe kó má jàmàlà ni ṣé mo gbọ́dọ̀ wá débi tí mo ti fẹ́ jàmàlà kí ni ẹ fún mi lógúnfe wọn ni máa bèrè pé Mr. kí ló ń ṣẹlẹ̀ kẹ̀ má ṣe o ibi tí mo ti kọ́kọ́ ní fíà èmi àti olóyè lọ sí my program is completed now a máa ṣe Boko Haram yẹn padà again as a topic mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò nígbà táwa dé àbá yẹn I was very worried nígbà táwọn tó wà ní abúlé yẹn sọ pé àwọn náà ti ń lọ sọ́jà lọ rajà ni ẹ̀hàn pé tẹ́lẹ̀ kí ló máa fi ń ṣe àmàlà náà ṣèbí èpo iṣu ni ló fi ń ṣe àmàlà
nígbà táwọn bàbá yẹn ní àwọn tí ń lọ ra gàrí níta nínú ọjà, àwọn tó yẹ kó yẹ kó máa sá cassava tó máa fi grind tó máa di gàrí, iṣu náà ni ṣé epo yẹn ló máa ń lò ní àbí iṣu yẹn gangan? Because mò ń báyàn kan argue, èmi ní èpo iṣu ló máa fi ń ṣe òun lè lùbọ́, ó ní náà pé iṣu yẹn gangan white one yẹn gangan ni, okay iṣu yẹn gangan ni o, èmi ni mo ti gbé gbági nìyẹn o. Warisi ní 0 naira better smart using food to replace naira. Okay, mọ́lẹ̀ Yorùbá, so iṣu yẹn gangan ló fi ń ṣe so kí ló wá fi ń ṣe èwo wà ní epo iṣu yẹn? Àbí mo máa ń rí tó máa ń sá epo iṣu yẹn nígbà tí mo wà ní phase 2, even though pé èèyàn ń ṣàbúlé proper estate ni, àwọn kan máa ń sa, àwọn tó ń gbé nísàlẹ̀ wa gbogbo nǹkan làwọn máa ń ṣe ń tiwọn. Ìyá mi Kẹ́mi Bello ní iṣu ni, àwọn mi bolo epo, àwọn míì máa ń bo epo ẹ̀, but kí ló máa ń fi epo yẹn ṣe? I still want to know. No, black amala is the epo and the white one is cassava. So cassava náà ló fi ń ṣe amala. I think that yam bag is for láfún. Mo like láfún yẹn náà. Àwọn èèyàn tún rán mi láwọn oúnjẹ kan tí èèyàn máa ń jẹ tí èèyàn bá wà nílé. In táwọn kan ṣe máa ń sọ pé àwọn like Nigeria nìyẹn. Ní gbogbo àwọn náà ṣe ń like Nigeria. Epo iṣu is for ìlùbọ́. Ìbẹ́ ìlùbọ́ náà làmàlà. Kí ni mò ń sọ látẹ̀ǹkan? Ẹ má dà mí lórí irú ní bíbá ẹ̀kẹ́. The whole yam include epo are used for amala iṣu. Okay. Mo like àmàlà láfún yẹn. Ó dà pé àwọn Abẹ́òkúta la máa ń jẹ àmàlà láfún. State wo ló tún máa ń jẹ àmàlà láfún náà? Kí ló ń pa ọmọọṣẹ́ mi lẹ́rìn? Àwọn ọmọ mi dáadáa ó ti pè mí láàárọ̀, ọ̀gá mo ní di tablet mo ní Ọlọ́run jẹ́ Ọlọ́run bó wa láṣìírí ni gbogbo yín pátápátá ló yẹ kí n fún nìkan before Christmas. Àwọn ọmọ ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa nílé, Ọlọ́run kó bó wa láṣìírí ni. Mo ṣàwọn pé iṣu náà ṣáà ní gbogbo ẹ̀ ṣá àti epo àti gbogbo ẹ̀ ara ẹ̀ náà ni. Àwọn Ìbàdàn ló máa ń jẹ àmàlà láfún, ìrọ̀lẹ́ pa ó dà ń pa àwọn Abẹ́òkúta ni. Àpàlàmàgò wọn náà wà ń bẹ̀, my brother. Àwọn ọmọ Yorùbá dáadáa ni Yorùbá tí wọ́n dùn lẹ́nu báyìí. Èlùbọ́ is not àmàlà o. Kí wá làmàlà? Èlùbọ́ is not àmàlà báwo? We eat èlùbọ́ in àkókò too. Kílẹ̀ wá ń sọ pé èlùbọ́ is not àmàlà. Ìyá mi Comfort Ológunjà wọ́n ní issue of plantain is èlùbọ́. Ṣebí òun náà lọ fi ń ṣàmàlà? Ṣebí èlùbọ́ náà lọ fi ń ṣàmàlà? Èmi máa ń rọ àmàlà nígbà tí mo wà lọ́dọ̀ grandma. Easy dollar bá gbọ́ program ní sani. Cassava is for láfún. Ìyẹn ló funfun, ìyẹn máa ń like yẹn báyìí. Mo dẹ̀ máa ń jẹ ẹ̀bà Ìgbò náà. Ẹ̀gbọ́n kan ní nígbà tá a wà ní Abẹ́òkúta grammar school. Ẹ̀bà Ìgbò yẹn gàrí yẹ́lò pẹ̀lú okra. Wọ́n ti balẹ̀ ìyá mi Abọ́sẹ̀dé ní bringing the world closer to you. Bẹ́ẹ̀ ni èmi ni mo ń bring the world closer. Voice of one, èlùbọ́ is àmàlà. Àkàlàmàgò máa fáyín yín o. Èyí tún ṣe ń sọ pé èlùbọ́ is not àmàlà o. The main àmàlà is yam. Okay, ààrẹ náà ni. So the question now is, okay, ẹ mọ̀ kí mo ní sọ̀rọ̀ kí n má ní evidence. Ẹ jẹ́ kí kúkú mú, ẹ jẹ́ ká ṣe practical. But tí ìbá ti gba kọ́ọ̀lù kan nísìnyí, a máa disconnect everything one go ni o. So ẹ má ní kó kí o sọ fún wa o. So but for now, mo sì ní tí kọ́ọ̀lù yẹn tí wọlé tí kọ́ọ̀lù yẹn bá ti wá nísìnyí, a máa disconnect everything. Ẹ̀yin ará ilé, ẹ rí pé mo ṣe aṣeṣu kan níjọ́ òní tí mo post ẹ̀ wàláì. Sórí tá bá ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi dèrè náà ni original yam should be used for èlùbọ́. Èlùbọ́ is made from cassava o, àmàlà from yam confam. Èlùbọ́ is made from cassava. Irú Yorùbá ò lè lè á dáhùn lórí irú jàre. Èlùbọ́ okay, ẹ pè wọlé kó dáhùn pé line mi wà available. Ẹ pè wọlé because ẹni tó bá ní studio number. Ṣé mo ní nọ́mbà Àkàlàmàgò níbí báyìí? Ẹ má pè sórí nọ́mbà tẹ mọ̀ mí ẹ̀ sí o, studio number ni o. Ẹ wá bá wa ẹni tó bá mọ ọ̀rọ̀ yẹn sọ dáadáa ẹ wá bá mi ṣàlàyé ẹjọ́ bí mi ṣe ń sọ ẹjọ́ lọ gbọ́n nǹkan tó fẹ́ sọ. Ó yá ẹgbọ́n sókè iṣu lélẹ̀ lọ́wọ́ mi nísìn. Kí ló ń pa yín lẹ́rìn? Ìwọ ti jẹ́ owó politician ẹ máa dọ́gbọ́n fún mi níbí báyìí ẹ̀yin lẹ́ ń bá wọn ṣe tíṣà ẹ̀yin ti jẹ́ owó politician. Mò ń gbọ́ yín mo ní ẹ ti jẹ́ owó politician ẹ sọ lẹ́gbẹ́ bá mi sọ èwo lẹ̀ lú ẹ̀ ló tẹ̀ ń sọ láti Àbújá ẹgbọ́n sókè ẹ ṣáà ti jẹ́ owó politician ẹ bẹ́ẹ̀ lẹ́ ń ṣe tíṣà fún wọn. Kò sí Nàìjíríà ti ká sọ àyà kò sí owó. Ṣé wọ́n ra ṣé àmọ́ ni? Ẹ gbàgbé
wàhálà ọ̀rọ̀ tí ọkọ̀ ilé kò sẹ́ni tó lówó lọ́wọ́ báyìí. kò sẹ́ni tó lówó lọ́wọ́. kò sí owó. Kí la máa ṣe sí báyìí. wàhálà Nàìjíríà ti cash fire. ti cash fire. ẹ máa kó cash fire o. ẹ máa kó cash fire o. TJ ni you have all type of food at home. Ìyàwó mi máa ń stock up ni. Kí ni máa ṣe sí báyìí? Kọ́lọ́ bá ń kọ́ ìyàwó mi. Àwọn èèyàn fi bá mi sọ̀rọ̀ lórí TikTok. Ṣé dání ẹ̀ sí fámìlì mi bá gbé alẹ́ báyìí wọ́n ti jẹun lálẹ́ àti ọ̀la. Kí ló dé? Nàìjíríà ti kásá ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Nàìjíríà sí. Ó dà ta ni máa fún ní ṣùì? Ta ló fẹ́ gba ṣùì kí n jù sí? Ta ló máa gba ṣùì lọ́wọ́ mi? Èyí tẹ̀ wá ń lé. Mo lówó tí mo fẹ́ fún ẹ bọ̀ mo fẹ́ fún ẹ ní ṣùì. Wàhálà ìsìn yẹn tó bá dọ́dọ̀ ẹlòmí ẹyọ kan gbọ́n tó bá dọ́dọ̀ ẹlòmí lálẹ́ wọ́n máa ṣọpẹ́ ni. ìsìn yẹn dẹ̀ ní wéètì o pálí níyàwó mi máa ń rà òun àtọ̀rẹ́ àwa pin báwa ṣe máa ń ṣe láyé àtijọ́ náà nìyẹn wọ́n ra oúnjẹ surplus ni kò tó bá lọ́ọ́ rà lẹ́yọ ó máa ń wọ́n níta. ṣẹ́rí iṣu ṣẹ́rí ọ̀rọ̀ ìlúbọ́ tẹ̀ sọ yẹn. bẹ́ẹ̀ ni sà. ọ̀rọ̀ ìlúbọ́ tẹ̀ sọ yẹn. ní sáìdì àwọn òkè ògùn yẹn wọ́n máa ń pe iṣu kan ní ìkókóró wọ́n máa ń pe iṣu kan ní ìkókóró so ìkókóró yẹn ò kí tóbi bí tọwọ́ yẹn iṣu yẹn ìkókóró yẹn náà máa ń gbìn. ìkókóró bá àbí ìkọkọrẹ́ ṣé ìtọ́ máa fi ń ṣe ìkọkọrẹ́ lẹ́ sọ. no ewùrà náà máa fi ń ṣe ìkọkọrẹ́ iṣu gangan náà ní ìkókóró yẹn ìkókóró yẹn kékeré ni kò kí tóbi tó iṣu náà ni òun náà máa ń gbé tó máa ń di iṣu ńláńlá. Okay. So ní sáìdì Ṣakí yẹn àwọn ló ní púpọ̀ tẹ bá rí ìgbà tí wọ́n lọ sí gàngàn tán lọ sun ìgàngàn níná. Bẹ́ẹ̀ni. ẹ rí i pé food trailer kan short trailer wọ́n sún pẹ̀lú iṣu yẹn wọ́n sún mọ́lú ẹ̀. tí bọ̀bọ̀ kan tó yẹ ẹ bá mi pé Kóìkì mo rántí fídíò yẹn. Iṣu yẹn àwọn area yẹn ló ní iṣu yẹn dáadáa even though wọ́n máa ń import iṣu yẹn fún ibẹ̀ yẹn káàkiri ni àwọn lórí kòkó ẹ̀. àwọn Fúlàní wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́ gan ṣé wọn pé kò yẹ kébi máa pa wá rárá ṣá ní gbogbo ilẹ̀ Yorùbá. wàhálà ṣẹ́rí iṣu yẹn ó wè tán bá fi ṣe èlùbọ́ iṣu ó wè. Ìjẹ̀bú ló ní kọ̀kọ́ rẹ̀ àwọn fi jẹ̀bà tútù. yes ṣẹ́rí epo iṣu tẹ̀ ń sọ yẹn. Bẹ́ẹ̀ni. ìyá ló sún àwọn ọmọ Yorùbá adébẹ̀ tá máa bẹ epo iṣu tá máa fi ṣèlùbọ́ epo iṣu yẹn ìyá ni epo iṣu yẹn ò ní weight tó iṣu tí mo sọ fún yín yẹn. ok wọ́n ṣe irú iṣu ìlísìn náà la máa fi ṣe èlùbọ́. wọ́n lè fi yẹn náà ṣèlùbọ́. ó ní a specific one tó máa ń lò gangan. no ìkókóró yẹn náà máa ń lò ìṣe máa ń ṣe yẹn ó ní a specific one. iṣu gangan ni kò kí tóbi. ṣé òun ló ń pè ní cocoyam nǹkan mo fẹ́ kẹ́ lómi pé wọlé so ká lè gba kọ́ọ̀bù méjì mẹ́ta sí. no kò kí pé cocoyam ṣẹ́rí àwọn tó bá ṣiṣẹ́ tó bá wà ní sáìdì Ṣakí yẹn àwọn ló ń mọ̀ dáadáa. àwọn ọmọ Ṣakí máa ń wò mí dáadáa. yes ẹ lọ bèèrè iṣu kòkòrò yẹn àwọn ló ní bẹ̀yẹn dáadáa ẹ máa ń kó wá sí Kwara dáadáa náà. àwọn ìyẹn ló ní àti àwọn tó ń pè ní Bàrùbá. àwọn Bàrùbá àti Ṣakí yẹn àwọn ló ní iṣu yẹn. so iṣu yẹn ní weight tó bá fi ṣe àmàlà fún yín number 1 ni. bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ẹ̀yin Ẹ̀gbá yín lẹ́ni èlùbọ́ funfun ẹ̀gẹ́ náà máa fi ń ṣe. ok ìyẹn ni àmàlà ìyẹn la máa ń pè ní àmàlà white. yes àmàlà láfún. but real àmàlà tí àwọn ìyó Nàìjíríà mọ̀ àti ìwà ta ló ní àmàlà gangan ṣé àwa ìran Yorùbá náà la ní àbí ibìkan láfíríkà. no Yorùbá ló ní àmàlà o. okay. ṣé rí ìdí tí àwọn elédèkéde tó wà ní Nàìjíríà ẹgbọ́n mi láti Àbújá ìyẹn kan fẹ́ sọ̀rọ̀ lórí TikTok kó yẹ gbọ́n sókè kíákíá mú gbọ́ yín ẹ on mute ẹ tó fẹ́ sọ̀rọ̀ ẹgbọ́n sókè mú gbọ́ yín sà. Yorùbá ló ní ẹ ká sàn ẹ̀gbọ́n mi ó kà wá Yorùbá lá ní àmàlà okay all right interesting. Alright, ẹ bá mute mo padà bọ̀ lọ́dọ̀ yín. Alright, ẹ̀gbọ́n mi máa jẹ́ kẹ́ lọ ẹ mú like white chair yìí èlò lẹ máa ṣe fún mi tí bá fẹ́ ṣe nísìn.
Èlé tẹ́ fi ṣe status yìí. Ó ti lọ, jẹ́ kó máa lọ. Ó ti jẹ́wọ́ politician dáadáa ẹni tó pè yẹn. Ta ló tún pè lẹ́ǹkan sí? Láti Ìlọrin. Alhaji. Tabarẹ́ tó fẹ́ pè studio number. Òun náà ni studio number mi wà. Èmi náà mọ̀ lórí. But mo ní láti pa program yẹn nísìnyí torí mo fẹ́ kọ́ pè mí tó máa rí pé àgbúrò Alhaji mọ̀. Àwọn Fúlàní gan ló ń ta fún wọn nílọrin nísìnyí bí ṣe gbọ́ +44 74 044 05917. ẹ jẹ́ wá sórí TikTok padà again ẹgbọ́n sókè alàgbà wa kí lẹ fẹ́ bá wa sọ ní kíákíá mo kí àmì Kẹ́mi Bello lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní orí ètò náà ó dà pé ọtí ń pè kọ́ra again ẹ jẹ́ lọ sọ́dọ̀ wọn ní Ìlọrin ó yẹ ẹgbọ́n sókè ní kíákíá Alhaji. hello bàbá kó ètò ẹbí jẹ. àwa ni ẹ sà. hello. ẹ go ahead mo ń gbọ́ yín ẹ mọ̀ pé connect mọ́ speaker ni so lè wà little bit delay à ń gbọ́ yín ẹ go ahead. hello. ẹ go ahead mo ń gbọ́ yín sẹ́. hello ẹ kúṣẹ́ bọ́. àwa ni ẹ. hello ẹ kúṣẹ́ bọ́ bàbá kó ètò ẹ kúṣẹ́. ẹ máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín sẹ́. network ìlú jágbajàgba ọ̀nà yẹn jìn ó bá jẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ Alhaji à ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ ẹ̀ lóyún ti di ẹ̀mẹ́ta nísìnyí. Tẹ̀rí irú iṣu tẹ mú dání lẹ́ẹ̀kan yẹn. Irú iṣu yẹn gangan náà fi ń ṣe àmàlà gidi. Ok, irú àwọn iṣu yìí. Tẹ̀rí àwọn tí ò bá lówó. Àwọn tí ò bá lówó náà máa ń lo èpo iṣu. Ok, so ìṣẹ́ wà lábẹ́ àwọn tó kájọ́ ń gbé ní phase 2 nìyẹn gbà yẹn. Yes. Tẹ̀rí èpo iṣu yẹn. Tẹ̀rí iṣu tẹ bá ti bẹ́ iṣu. Tẹ́ bá ti bẹ́ ṣu èyí tó dáa tó wà nínú ẹ̀ tó tóbi tá bá ti bẹ́ wọ́n máa sá ó máa gbẹ. Ok wá lọ. tó máa di èlùbọ́ flour yam flour. Ok interesting. So èyí tó bá jẹ́ èpo ṣu yẹn píìlì èyí tó píìlì lára ẹ̀ tó máa bẹ́ẹ̀ píìlì ṣu wọ́n máa píìlì ṣu díẹ̀díẹ̀ mọ́. Ok kò ń ṣe pẹlẹbẹ èpo nìkan. So wọ́n á sa títí wọ́n á padà gún òun náà ni àmàlà dúdú pátápátá nìyẹn ló máa ń dàbí àmàlà pẹ̀tẹ̀ àbẹ́tẹ̀ àmàlà tá máa ń tà lábẹ́tẹ̀ ní kọ́bọ̀ 50 naira. Wọ́n àní jẹ́ kó wọ́n kì í jẹ́ kámàlà yẹn wọ́n àtọ̀ èpo suná bí máa ń ṣe àmàlà yẹn àmàlà Ìlọrin ló ní àmàlà náà. Jíjẹ Ìbàdàn nìkan gbogbo ilẹ̀ Yorùbá tẹ́bàdé Ìbàdàn tá bá ń lo Èkó àmọ́ àyà níbì kan lọ́yọ̀ọ́ àmàlà báyìí ewédú àti gbẹ̀gìrì. wọ́n dẹ̀ ń jẹ́ Ìlọrin náà gbẹ̀gìrì àmì àbúlà. but àwọn Ọ̀yọ́ ló jàmàlà jù náà. Ọ̀yọ́ ló jàmàlà jù bọ̀ Ìlọrin náà ń jàmàlà. Ìlọrin náà ń jàmàlà gan wọn lé wọn tó Ìlọrin wọn. Interesting, I didn't know that. Gbẹ̀gìrì àti ewédú àti gbogbo ẹ̀ náà àti gbogbo oríṣiríṣi nǹkan nù. So èyí tí wọ́n bẹ́ yẹ píìlì epo oṣù yẹn làwọn local people àwọn tí ò bá lówó abájọ táwọn ègúnfẹ́ yẹn bá wá sádùúgbò ṣé ìgbẹ́ yẹn tó bá fẹ́ wá jẹ ẹ bá rí bá ṣe máa lé àwọn ègúnfẹ́ yẹn nígbà tí wọ́n fẹ́ sí lélẹ́yìí o. Anyway ẹ jẹ́ ń jẹ́ ká Alhaji máa lọ at least we got 2 people that interacted with us. And the last person on the Twitter space, TikTok, ẹ bá wa sọ̀rọ̀ briefly ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹgbọ́n sókè, my brother. Ẹ ṣé sà, nípa àmàlà tí wọ́n sọ yẹn. Bẹ́ẹ̀ni sà. Ilẹ̀ Yorùbá ló ní àmàlà o. Okay. Ilẹ̀ Yorùbá ló ní àmàlà, especially Ìbàdàn. Nǹkan tó ń gbé láti gbogbo Òkè Ògùn, gbogbo Ìbàràpá, lọ Ọ̀yọ́, àwa la ní àmàlà jù. Pákí òun wọ́n fi ń ṣe àmàlà white tá a máa ń jẹ yẹn. Pákí yẹn wọ́n á dé kékeré wọ́n á dà sínú omi tó bá ti di nǹkan bí ọjọ́ mẹ́ta ó máa rọ̀. Wọ́n wá lọ sá wọ́n wá lọ ìyẹn ni àmàlà white. Bọ́ pákí yẹn ni cassava bí. Yes sir. So pákí yẹn nísìn ṣé every part of ilẹ̀ Yorùbá náà ló máa ń wù ló lè wù sí because mo mọ̀ kó pọ̀ lábẹ́òkúta dáadáa lógùn state. Bẹ́ẹ̀ni kò síbi tí o lè wù sí nílẹ̀ Yorùbá. Síbi tí o lè wù sí. Iṣu yẹn ni la máa fi ṣe àmàlà black iṣu yẹn gangan. Èpo iṣu yẹn àwọn tí ò bá lówó lọ́wọ́ ló máa ń fi èpo oṣù ṣe o iṣu yẹn gangan lọ́ máa bẹ lọ́ máa kó sínú omi gbóná
Okay. So irú àwa nísìn ní ọ̀dọ̀ tèmi nígbà tèmi wà lọ́dọ̀ grandma àwa kàn máa bẹ́ṣu á dẹ̀ máa dẹ̀ epo ẹnu but àwọn tó wà nísàlẹ̀ àwọn máa bẹ́ṣu wá tó tọ́jú epo yẹn. Àwọn yẹn náà máa di èlùbọ́ wọ́n lè ṣèyàn náà bẹ́ẹ̀. All right. Wọ́n ní gan ní south east náà pé cassava máa ń wù níbẹ̀ ẹ ṣé gan ni my brother thank you so much for joining us as well on the space as well. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọlé torí àsìkò ni you know I'd have to literally go now. I'm gonna play anthem ẹ jẹ́ n gbé ṣumi padà. And then we end the program. Yoruba nation not going back. Yoruba nation for life. Ogun State. Bye for now, all the platforms.